Corinthiens. Bẹ́ẹ̀ni ló jẹ bàbá lógún jù. Number two. Exactly. Kí nǹkan náà ṣe parí lójú wọn náà ló wá dà. Ó tún parí. Kó parí kó tún parí. Allah. O gbọ́ kó parí. Kó tún parí. Kó tún parí. Lójú wọn. Torí nǹkan lè parí nígbà mi kí tẹ̀sí yínú má ti wọ̀. Bẹ́ẹ̀ni. Kó parí ni kí tẹ̀sí yínú wọ̀. Gbogbo orin iṣẹ́ tí ó máa dúnnú ẹ̀ kó kó sí. Ẹ̀yin máa ṣá ìgbà náà ni wàhálà dọ̀ọ́lì náà wàá ga ní ìpamọ́ ẹ̀. Tó o bá ti rí bẹ́ẹ̀ Ọlọ́run. Lèlá tó lè kọ́ dúró ọdún yìí níta fi máa jí wájú rẹ̀ Ọlọ́run. Àfi bẹ̀ Ọlọ́run ni. Ẹyin bá a fẹ̀mí àfa wa lẹ̀. Ẹ bá a ṣe ámì. Ámì bẹ̀. Àwọn tí ó ṣe ámì òjò ti jẹ́ kí wọ́n sùn. Ámì náà. A panupọ̀ a ka bisimilahi kan. Bisimilahi kan. Ilafi kan. Lakodija akum kan. Bẹ́ẹ̀ni. Ọlọ́run dákun nǹkan méjì náà la fi tọ́ fún yín o. Bó tilẹ̀ ń kẹ́mi yín ògùn tó Ọlọ́run jẹ́ kẹ́mi iṣẹ́ yín ògùn jù bẹ́ẹ̀ lọ. Nínú iṣẹ́ yín náà làwa tá ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ni. Nínú iṣẹ́ yín náà gbogbo àwọn adájọ́kọ yìí. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn adájọ́kọ yẹn nu iṣẹ́ yín ni wá. Ọlọ́run dákun Ọlọ́run jẹ́ kẹ́mi iṣẹ́ yín ògùn ju ìntẹ́ ṣe lọ. Nígbà tí wọ́n tún tẹ̀sí ìfún wa ní ọjọ́ lónìí ọjọ́ òní náà. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ìran Firaun. Gbogbo nǹkan wọn tó jẹ́ náà ti kún wọ sọ́ọ̀mì tún. Àwọn bàní ìsọ̀ ìlànà padà jogún rẹ̀. Ọlọ́run dákun gbogbo ohun tó jẹ́ náà ti kún wọ sọ́ọ̀mì tún fún yín. Ẹni ẹlẹ́ni òní jẹ̀ṣẹ́ yín. Ẹ wá ṣe ámì. Bismillah ir-Rahman ir-Rahim. Ilé àfi bọ̀ yìí. Ilé àfi ìwé ẹ̀dá ṣì ń dáná wọ sọ́ọ̀yì. Fọ́lì àbúrò wa bá hàn án bẹ́ẹ̀. Àlẹ́lẹ́ لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رهيب فان تولوا فقل حسبي الله لا اله الا هو عليه توكلت وهو رب العرش العظيم امين. Ogun nǹkan ló ní faces. Bẹ́ẹ̀ni. Lèlá tó lùkọ́ lè wá ní pamọ́ rẹ̀ ó ní faces tiẹ̀. Exactly. Lèlá tó lùkọ́ lè oríṣiríṣi ní bẹ̀. Bẹ́ẹ̀ni. Tó bá dé lèlá tó lùkọ́ lè tiwa ìyìn tá a kọ́kọ́ ṣe ni tefsir. Tàbá kun bẹ́ẹ̀ abọ́sùn lèlá tó lùkọ́ lè pọ́pà. Bẹ́ẹ̀ni. A tún wá ṣe a tún kí Ramadan. Ramadan ti parí a kí Ramadan. Lẹ́yìn náà a tún dágbé fún Ramadan. Ó ti tó kan mélòó. Márùn nù ìkọ́ mẹ́rin nù. Nàfílà a sì ṣàdúrà ó tán a sì máa lọlé. Gbogbo tá a sì ká yín náà láàrin ìṣẹ́jú mélòó kan láàbí ṣe. Kí ò ní pẹ́. Masha Allah. Kì í pẹ́ púpọ̀. Bàbá bàbá ìsìnkú ló yẹ kó mú kínní ìdání lásìkò yìí. Ṣùgbọ́n ní ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ yìí kò gbà bẹ́ẹ̀ mọ́ báyìí. A jọ mójútó báyìí ni. Masha Allah. Nísìnyí a ti wọnú ilẹ̀ látọ̀ lukọ́ ní bọ́ọ̀ bàbá yìí. Bẹ́ẹ̀ni. Masha Allah. Awa gbé ajala ti ń yára ajala tún sẹ̀rin a. Bàbá. Awa gbé. Ìtọ́jú wọn ní o kílọ̀kì olú nísìn. Tú láti yẹn náà fílà. Bẹ́ẹ̀ni. Tú lábẹ́ àdúrà. Abi ọlọ́run ṣe dára fún wa. Ami. Masha Allah. Ṣùgbọ́n ká tó wọnú ilẹ̀ látọ̀ lukọ́ ní bọ́ọ̀ bà. Afẹ́ fún àwọn ọmọ wa kan ní àwọn Masha Allah. Kàtó gbàlù Kùránì. Àwọn bàbá tí wọ́n mẹ́ka lẹ̀ wọ́n fún aládùúrà bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹyin láàrin ẹ. Ṣẹ́jú tí ò ní pẹ́. Ẹ má wí. Àwọn àfa wa understand. Bàbá àgbà ní sáàbù. Wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ni. Ẹyin Masha Allah. Àbùkọ́ kùmùlọ̀. Àyà kùmùlọ̀. Lẹ́nu bàbá àgbà ní sáàbù. Bàbá Alhamdulillah rabbil alamin. Hamdan yuwafi ni'amahu. Kama sa amina. Wa yukafi'u mazidahu. Wa yadfa'u anna bala'ahu wa niqamahu. Amin. Wa ni kaja wipe alhamdulillah rabbil alamin. Hamdan yuwafi ni'amahu. ويكافئ مزيده ويدفع عنا بلاءه ونقمه افيون دوبلود الله الحمد لله اتكي اتكي يقول له با النبي محمد صلى الله عليه وسلم كما شاء الله با كي النبي محمد صلى الله عليه وسلم غوغو ايغبانا لا ما وي فون لا ما واي كفون kó wá ó máa kọ́ lórin ẹni tí ò bá sì lè kọ́ lórin yóò wí lọ́rọ̀ olúwa kó jọ ọkọ bá wá kí ànábì wa muhammad. Amina. Amina.
Ati ke atoya oba oluwa mi. Allah Baba Muhammad Baba Fatima. Baba mu yi wa lori ni. Oluwa ko je ko ba wa ke ade. Amen. Ko wa la be. Awon afa wa lapapo. Igifiri ni kulli muslimi wa muslima. Wa kullu ma alamana wa alama. Oluwa ba ke ogbo awon baba baba ti won ti lo. Amen. Igbe ni ko ni mo mi wa muslima wa kullu ma alamana wa alama. Gbogbo awon afa wa lapapo baba tajuli adabi baba tajuli mu'min baba gbelegbeji agba tajuli muttaqin ati gbogbo awon ma keun won ti won ti si wose. Alamana wa alama wa kulluma alamana wa alama. Awon afa wa agba baba agbelagba jinu ata won ma ke won lapapo awon kan wa ta ndaruko won awon kan wa ta ti eda ko won baba agbala munigun baba agbala rawo bami agba ni ipamore ati gbogbo awon ti won wa labe won ti won so mo won ti won so mo won ni ta da ko won olodun jo ba ke won o amen ala qur'an karim ati gbogbo awon omo ta won agbalagba kon ki o ta won na ti lo olodun ko mo won olodun mo won lo toto ko ke won lapapo be o mo won lapapo be olodun ko ke won ala qur'an karim amen. بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين بابا وان فا وا تي وان شكو فوا تي وان جي ني تان وو تي وان وو وان ما وا لارا اولون جي كامي وغون لاپاپو امين اولون ما وا لاپاپو بي او سي ما وا لوتوتو لوتوتو àwọn tá a dá kọ àtẹyí tá a dá kọ ike ayé tó dá ọlọ́run kò ṣe fún gbogbo wọn ọlá qur'an karim ọlá ògo tọlọ́hún bàbá wa àgbà ní ìpamọ́rẹ́ tá a wá bá ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun pẹ̀lú àlàáfíà ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún wọn tẹ̀mí bá gùn tó lálàáfíà gbogbo nǹkan ní òkòjọ pẹ̀lú ẹ̀ olúwa kó bá a ṣe bẹ́ẹ̀ kó dá fún wọn. Èrò wọn ọlọ́run máa ju àwọn fúnra wọn lọ ọlọ́run kó bá a ṣe gbogbo ẹ̀ ní rọrùn amen ọlá qur'an karim ọlá agbára ọlọ́run wọ́n là ti wọn gbogbo àwọn ọba wa àwọn àfa wa ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun fún wa amen ọlá qur'an karim ọdọọdún làjọ ṣe ní ọlọ́run mọ́ṣẹ́ yìí láṣẹ máa fún yín ọlá tóbá qur'an bàbá wa gba ọ̀nlẹ̀ púpọ̀ bàbá chief imam ìjẹ̀bú wa ní fún sumurotul mu'min ọlọ́run yìí kẹ́mi wọn ogun amen pẹ̀lú àlàáfíà ọlá qur'an karim wá fi èrò tíyín náà wọnú ẹ̀ ọlọ́run máa ń tẹ̀yìn náà ń fẹ́ gbogbo kálukú wa ṣé àpá àdárúkọ ẹnìkan èrò tiẹ̀ nínà ọlọ́run kó bá wa gbà á kò fi sínú ẹ̀ bàbá ní kábàá wí gbólóhùn yìí wọn ní jùmùlá tún dùn áyì ni wọn pè àdúrà yẹn gbogbo àdúrà ló wà mbẹ ọlọrun jẹ kẹkọọ àbẹmí ní ọgbà bí bàbá wa ti ń fẹ mú kó wá ọlọrun kó ṣe bẹẹ bá wa náà kó ṣe bẹẹ fẹ yín náà àánú kún wọn là wọn ní mọ́ni àmìlà sọ́ọ̀lì ànfàlì nàfúsì wọn nàfúsì yìí bá a ti rí ni kó wí wá lukú ọlọrun jẹ kó dìbẹ fá wa náà allahumma kájọ wí. Allahumma inna nas'aluka
من الخير كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم ونعوذ بك من شر كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم ونسألك الجنة وما يقربنا إليها من قول وعمل ونعوذ بك من النار وما يقربنا إليه من قول أو عمل ونسألك مما سألك به عبدك ونبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك مما استعاذ منه من نبيك محمد صلى الله عليه وسلم أنت المستعان أنت المستعان ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أنت المستعان ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أنت المستعان ولا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم ما قضيت لنا من القضاء واجعل عاقبة رشدا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ولا باشر رحم باب ونسابه آمين مجو باجفوي آمين مجو في باجفوي آمين لا حول ولا قوة إلا بالله العلي العظيم آية أقبال القرآن التي ينوما كقوا محمد البشير محمد الأول فليتحمد المشكور السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حميم والكتاب المبين إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين رحمة من ربك إنه هو السميع العليم رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين لا إله إلا هو يحيي ويميت ربكم ورب آبائكم الأولين بل هم في شك يلعبون فارتقب يوم تأتي السماء بدخان مبين يغشى الناس هذا عذاب أليم ربنا اكشف عنا العذاب إنا مؤمنون
خلق الله مولانا العظيم الله اكبر اولندكم باش القران ننتيو جيو لشيبه فنك قوا امين ان شاء الله لا يسكو تي ني بي ايا غوا دو ابيري اتو القران بابو افا واتو عليتو يي الله افا غوا القران اتو وا دو ابيري بابو لا با ما شاء الله gbogbo en to ba mo ko olohun fe ko olohun fe ohun fe ko olohun gbadura ohun laarin iseju ti o ni pe afa wa junaid ba wa shono to kiun ni so lodo awon ya wa loke ola pe iya wa mujibu wa nbe iya mujibu ba nbe ni kan ba wa gba wa ba wa gba wa ma sha Allah laarin ti o ni pe fikun anu ba mi gbo Allah anu ba mi gbo Allah ka ta tin ba mi le ro si Qur'an ba mi gbo Allah si Qur'an ba mi gbo Allah si Qur'an ba mi gbo Allah bo ka ta tin ba mi le ro si Qur'an ba mi gbo Allah La ilaha illallah La ilaha illallah Muhammadun Rasulullah La ilaha illallah Allah fi Qur'an ba mi gbo Allah fi Qur'an ba mi gbo Allah bo ka ta tin ba mi le ro fi Qur'an ba mi gbo Allah fi Qur'an ba mi gbo Allah fi Qur'an ba mi gbo Allah bo ka ta tin ba mi le ro fi Qur'an ba mi gbo Allah fi Qur'an ba mi gbo ka ma so wa al-Qur'an o ka ki le si to soju kan ba ma do so ju kan ba ra wo yo lo dada bo ka ta tin ba mi le ro fi Qur'an ba mi gbo Allah la ilaha illallah la ilaha illallah Muhammadur Rasulullah la ilaha illallah la bebe aki gbogbo awon afa wa ti won wa ni kale won wa n kale agbe lato do ba gba ni pomo e aramallahu ba gba oni le pupo aramallahu ba gba ni sabu baba wa sheikh musa akoyide atoki baba wa agbalagbaji olomajo baje fun baba agbalagbaji o amin ala nabi muhammad sallallahu alaihi wasallam afina ki gba afa wa ti won ben kale tabani kama dauko asio asbulo ẹdẹkun tó lọ ẹgbà wa bẹ tigi wa lásìkò yìí ọlọrun ó gbàdúrà ẹni kankan wa bilal amami insha allah a máa lọ síbi tó kàn nínú ètò wa gbé bá ti mọ gbé lọdọ wa mi a kì í ṣe bóyá ká ṣe public ramadan lecture inú ilé lẹ́tọ̀ kọ́dí náà la máa ń jàmá gbogbo ẹ̀ mọ́ insha allah a gbọ́ kọ̀sídà láàrin ìṣẹ́jú tí ò ní pẹ́ lórí wípé à ń kí ramadan masha allah a sì máa gbé léyìí من ادم ومحمد السني ما شاء الله لا يسكو تيوني برارا السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته الحمد لله رب العالمين اوپني فون اولون اوبا اوبا توني گوگو نتن جايي هذه قصيده tahani'atun li shahri ramadan eyi ni qasida eyi ni orin to se iko afin ki osu ramadan mustafu'ilun fa'ilun ya shahra afuwin fa ahlan birujuika min ilo osu to se ipe inu re ni gbogbo tin ja mojukuwo gbogbo tin ja foriji inu re lo wa to ba se ni school to ba se ni le ke osu ramadan won fi oju osu ramadan we won fi ele won sa mojuwo ese re fun e
Rabbil bariyati bil ikrami wa sharafi. O ka bo latodo Olorun oba, Olorun oba to ni gbogbo tin je aye pelu apanle pelu gbogbo ola ati gbogbo re to ko wa ba wa iroshu Ramadan. Ala aya umamu qad jaa Ramadan. E gbo eyan omo ya mi, eyin eyan wa tan be ni bi ati gbogbo wa to wo wa to foju re wonu live video e dakun e gbo. Fastabshiru wa furahu bil hamdi dhi sharafi. Era kun eja dunu eja yo ka si ma dupe fun Olorun oba to se pe ohun lo ni gbogbo tin je Olorun lo ni gbogbo tin je yi. Ruju'uhu bainana nurun waridwanu. Dide ti osu Ramadan to de saarin wa imale lo mu wa inu osu Ramadan a ni gbo pa won yan ja shop mo a ni gbo pe won jiyan gbe a ni gbo pe mo gbo mo nbe ntanu osu Ramadan imale lo osu Ramadan mu wa o si tu je nkan to mu okuku ko nle fun wa wa rahmatun wa jamalun kana min hadafin o mu ikewa fun wa osu Ramadan yi mu kewa o si tu mu irewa yi ni nbenu gbogbo nta fe latoro Olorun ta fe ko osu Ramadan mu wa to si tu mu wa be fun wa fihi lana laylatul qadr allati khassasa Allahu rabbul ibadi dhaka min sharafi nbenu osu Ramadan yi owu laylatul qadr ta nbe yi nu osu Ramadan ni kan lati ri a le ri nu osu emi tajudi nikan la ma ri nu awon osu to ku nu osu Ramadan nikan lati ma ri laylatul qadr osu laylatul qadr yi to se yi wi pe kumu jami'a ya qaumi wa ikhwani fi laylati bi khudu'in laydhi sharafi laylatul qadr olohun fun ara re lo sha o laylatul qadr eyin eyan wa eyin gbogbo iwo to se wi pe o n gbo to nbe nle re dakun dide dakun ko ra duro ko ra jo e ku opo lawon mo re ko ra jo lati be olohun ba nu osu ninu ale laylatul qadr yi li annaha khayrun min alif ash-shuhur bi raf o ale laylatul qadr yi o ni ola o ni ore ju gbo 1000 months lo tori pe laylatul qadr yi ojo kan na ni inu laylatul qadr yi le ma ge awon ilari olohun agba awon to se pe won ni gbagbo nu olohun tooto ti won si sise olohun tooto won ni sun rara tori pe won wa o laylatul qadr yi to ba je pe mo po ojo kan bayi ni laylatul qadr yi ni gbogbo wa papata la ma sun lati mo po ojo bayi la se laylatul qadr yi gbogbo wa la wa ni sun jo yen il khayr bi darajatil abd al khilafi o laylatul qadr yi o je nkan ti olorun oba to bi kewa to bi se ola fun wa to se ipo ko si e meji nbe salli wa sallim ala khayril bariyati man ena ko eja se ike ka to ro ike ka to ro ike fun nabi muhammad en to se wi pe jina bi shahril ula ma fi yukhtalafu annabi wa muhammad to se ipo ohun lo mo owu laylatul qadr wa fun wa owu laylatul qadr to se ipo ko si e meji be ko si panjiyan re assalamu alaikum wa rahmatullahi wa barakatuh lenu baba gba ni pamu e won le mejeji oni mo yin oni joba amin olohun shakilikum albaraka la hawla wala quwwata illa billahi aliyil azim insha allah gbogbo atawan kale kadide lori ese wa kadide lori ese wa ajo igbolohun ti annabi ni kama winu ori eyan wa na jade lori ese wa kadide lori ajo igbolohun na nigba meje masha allah ka to ma tesiwaju ni eto wa bismillahir rahmanir rahim allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni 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 ajoko kale ajoko
ان تدان نبكاتا كون وليلة القول اولدك ما في نوا امين لا حول ولا قوة الا بالله العلي اما يا لصيبك بمقالة مقالة نقول وليلة القدر اسمع بيل لتنا وما وا مستورة أونيبجو at Amd Somad Olatunji. So come here, Juma Boa. Mustura Onibeju at Amd Somad Olatunji. Mustura another. Ojaki Yeti want to see Lateka, Ojaki Los of Go want to see. Mustura, what in Babi? No, Masha Allah. Abboma Kola, Logi Wipe, Kini D, Timon Viso, Willy Lotul Kodi, Nili Lotul Kodi, Atamola, Tua Funa, Masha Eric Banja, last to bury. أكي بحضور ذاك الشيخ سعيد المبارك السلفي أمير الواعزين حلم باشي دارف مباوا آمين إيو يجتا أمبلو دوما بني إيو آغا تولون داليني إنا أولون دالو جونا دادا دادا ما شاء الله أولون داكو عراري نكولو مدانو أيوا أكي ولي مباوا السلفي أولون مجوبا جفوي إلى الأمام إن شاء الله نعم مستوى كما بوانبي mokola la fe gbo nipa wi pe bawo ni kilo fa ti won fi so owele latul ko abi o ti lo beju ni eh gba to si ti de bayi a le yin mo to ngaraji lasiko yi ah ah mostowa oni beju o ti nbo ma sha allah to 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 eh nipa wi pe kini ti ti won fi so owele latul qadi ni latul qadi eh ma sha allah falyatafaddali mashkuratan na'am alaja wa mustu wa langiti assalamu alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim awa solo se odo olohun oba ko ya wa ya isu eni egbe eni oko asi bere pelu oruko olohun na oba ajo ke aye ti o wa sawon ti eke to ba dohun imaza sunmi at laylatul qadr bi zalik kini idi ti a fi so orule latul qadr ni owu abi yi kini idi gangan ta fi so loruko na sunmi at laylatul qadr bi zalik ni anallahu ta'ala yuqaddiru ma yasha'u amrihi aso orule latul qadr yi ni owu abi nitori pe olohun oba aleke ola yo ma se to kadara at gbogbo alamo ri eda yo ma se to re ni dede oru ta nbe ninu re yi eyizahiru fi tilka laylatil ba'da ma katabahu fil azal ehan oru ta nbe ninu re yi ohun ni oru ti olohun wa se ni anfani fun wa lati wa yi kadara wa pada gbogbo ayan mo ta kunle ta yan latodi ohun ta yan wa sile aye owu yi ni olohun se lanfani fun wa lati yi pada to ba je pe kadara abu le yan yan latodi ohun wa sile aye owu yi olohun fi sanfani be fun wa wakila sumiyat laylatul qadri li azmiha wa qadriha wa sharafiha wọ́n sì sọ orú ilé látò lè kọ́dìrí yìí ní òru àbí yìí nítorí títóbi tí ń bẹ fún òwú tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí àti àwọn ọlá tí ń bẹ fún òwú tá ń sọ̀rọ̀ yìí àti àwọn iyì tí ń bẹ fún àti àwọn ọlá àti àwọn ipò tó wà níwájú ọlọ́run ọba wọ́n sọ lórúkọ náà bẹ́ẹ̀ nítorí ìdí àwọn ọ̀dí yìí. wakọd kila anal abidin fi mọmọdọ la yusama abidan hata yabuda la alfusahri. ìjọsìn téèyàn bá wá ṣe nírú òwú tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó ló dà gẹ́gẹ́ bí ìjọsìn téèyàn bá ṣe fún odidi oṣù 1000 months ṣe ni ìjọsìn téèyàn bá ṣe nínú owó oṣù yìí tó ló dà gẹ́gẹ́ bí ìjọsìn fún ẹni fún odidi 1000 months. èyí ṣàlàyé wa sàmání iná sanata wà á bá a ta àṣùrù. àwọn oní ìṣirò àwọn bá wa tọwọ́ bọ̀ wọ́n bá wa kun wẹ́lẹ́wẹ́lẹ́ wọ́n ń jẹ́ ká máa mọ̀ wípé 1000 months yìí ìṣirò rẹ̀ jẹ́ 83 years and 4 months ni ìṣirò rẹ̀ wá jẹ́ nítumọ̀ wípé ẹni tó bá lè jọ́sìn tó lè ṣe kò ń gẹ oru yìí tó yóò dàgẹ́ bẹ́ẹ̀ ni tó sin ọlọ́run fún 83 years 4 months. fàjà ọ̀la láwù tàbárọ̀kà wà tààlà ni ummasi muhammadu sallallahu alayhi wa sallam. ọlọ́run ọba wa fi òwú tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó fi jìn kí àwa alihumma anabiwa muhammad yìí àwa tí a tẹ̀lé anabiwa muhammad àwa àjọ anabiwa muhammad ọlọ́run fi òwú yìí ó fi ṣe ìyọ̀nda fún wa ó fi ṣe bonus ó fi ṣe benefit ó fi benefit àwa alihumma anabiwa muhammad. ìbáradà tààzì hìlẹ́ ìlàkọ́rù
min alifi shahri kanu ya budunaha. Ki wa ni benefit ti anabi ti olohun oba fi se fun awa aluma anabi wa mo mo owo na ni wipe idosin ti a ba se ni ru ru ogun tan soro re yi se lo de age bi idosin ti eyan ba se fun 1000 months. Laylatul qadr ya afdalul layal. Eh yo owo laylatul qadr ta n soro re yi yan owo abi yi ta n be ninu re yi o ohun ni owo to fi n lo laju lonu gbogbo oru. Faqad anzala Allahu fiha al-Qur'an. Olorun ba leke ola o si su al-Qur'an kale ni dede oru owu yi fan nabi wa Muhammad nigba to Olorun o so kale re ni. Wa akhbara Allahu subhanahu wa anna laylatal qadr khayrun min alf shahr. Olorun ba fun alara re o si ti royin oru ta n so re yi wi pe owu yi o fi ni olaju 1000 months lo ni waju ohun leyin ta ti salaye isiro re fun wa wi pe o je 83 years 4 months. Wa annaha mubarakatun. Ogun ta jin soro re yi ohun ni ogun to teyan tun le pe ni owu ibukun nitori ibukun tin be ninu re. Wa annahu yufraku fi kulli amrin hakim. Baka na inu owu yi ni apari kadara gbogbo ayan mo teyan o ba yan latodi ohun inu owu yi la n pari re latuntun yan fun eda iyan ti eda ni to ba kepe olohun oba lori kadara re wi pe olohun o kadara ti mo yan latodi ohun yi ba mi yi pada sile ada to ba ja buru ni. Kama kala subhanahu wa ta'ala fi surati ad-dukhan. Olorun ba leke ola o si ti bawo soro o ti salaye owu yi fun wa ninu surati ad-dukhan ti n so bayi fun wa wipe. Hami wal kitabil mubin. Olorun ba so ninu anna fi laylatil mubarakati. Olorun ba so ninu al-Qur'an re o n so fun wa wipe al-Qur'an ta n soro re yi iwe kan to foju han ni. Inna kunna muzirin. Ki iwe yi ohun ni iwe to si je wipe a so kale ni owu ibukun owu onibukun yi lati so iwe ni kale ko si ki iwe ni a wa so kale kini ti ta fi so kale ko le ba ma je ikilo fun awa musulumi. Fiha yufraku kullu amrin hakim. Inu owu ta n soro re yi iyan owu ibukun ohun naa la pari gbogbo alamori eja patapata. Amran min indina inna kunna muslimin. Eleyi asara awa Olorun oba la n pase re ipe ko da fun yan ipe ko ma da fun yan awa Olorun oba la n pase re. Rahmatan min rabbika innahu wasami'un alim. Ikeni eleyi latodo Olorun oba elewo nbe Olorun oba ti n gbo to si nimo nipa gbogbo nkan. Wami fada'il laylatil qadr. Ninu awon ola ti wa n be fun owu le latil qadr ta n be ninu re yi ohun la fe ma ka fun wa yi. Al awwal. Akoko ninu re. Fi laylatil qadr ghufrani li zambi. Eyi owu le latil qadr ta n be ninu re yi ohun ni owu to se wi pe won pe ni ogun yese yese gbogbo ese teyan ba se siwaju Olorun oba eni to ba se konge ogun yi to ti to aforiji niwaju Olorun oba ti foriji. Lima qama ha muhtasiba al ajri inda Allah azza wa jalla. Ohun yese yese ni fun eni to ba dide ninu oru yi to pepe Olorun oba to n safokante sodi Olorun oba to n sakan afokante esan ni odo Olorun oba. Fa an abi hurairata radiyallahu anhu ani nabi sallallahu alayhi wa sallam annahu qala. Abi hurairo ohun lo wa je ka mo pataki ti n be fun oru yi to n je ko wipe inu pataki re ohun ni wipe oru yese yese ni fun oro to gba wa latodo anabi to n so bayi fun wa wipe. Man yakum laylatal qadri imanan wahtisaban ghufralahu maqaddama min zambihi. Ẹni tó bá anabi ní sọ̀rọ̀ ó ní pé ẹni tó bá dìde nínú irú òru tá n bẹ nínú rẹ̀ yìí tó dìde tó kẹ́pẹ́ Ọlọ́run ọba ní ìnígbàgbọ́ sí Ọlọ́run ọba tó sì ń ṣe àfọkàntán sí ọ̀dọ̀ Ọlọ́run ọba Ọlọ́run ọba ó foríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣe sẹ́yìn fún. رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. اي جنيا كيلودي اي كون كون يي awon mo wa mejeji lenu baba gba ni pon baba gba lagba jin kale olohun olohun ka albarka fun yin amin la hawla wala quwwata illa billahi la ilaha illa allah. E ma lo ka to bo si in to kan aya tun ya lo si bi to kan ma sha allah. هناك فصول او دروس اقامتها اداره القلع في هذا الشهر المبارك. هناك دروس او فصول اقامتها اداره القلع في هذا الشهر المبارك. awon eko kan wa to se wipe office ile ki o wa sagbe kale re ninu osu ramadan ta ki se be tele. وهذا من اول وهلتك. ohun na ni nkan akoko.
eleyi ni akoko ta akoko se ti o sele ninu ba ka se idanwo fa won mo ninu osuro wa min khilal hadhihi al imtihanat la ni bi pe awan se eleyi atun wa gbe idanwo kale unaka ba'du talaba alladhina yatafawwaquna fil imtihanat o wa la won akeko kan to se bi pe won gbe gba oroke ninu idanwo won wa bi hadha yajibu tawzi' al jawaiz li hadhihi الطلبة فودي إلي أواو بي أواما تيوان بيك باروكي أبي كيوا فواني أواما بوكان كيوان تولي ما شك بيان وهذه الجوائز تذهب إلى كل طالب متفوق من كل مرحلة من مراحل الدراسية بهذه القلعة العلمية شواري بو جيف تي تافوان يوم اللوسي أدو أكي كوكو بلو كلاسي كوكو تي aba ti pe yo ma lo sodo won wa kullu minhum lamma ya'rif nafsa koda eni awon ta fe pin fun gan fun awon gan won mo ra won wallah wa aljaizatul ula ipo akoko to nje gift akoko taliq fil mahalati alibtidaiya ni ipele ibtidai taliq bi talib musa muhammad alawwal ama pe ilayna huna akẹ́kọ̀ọ́ tó ń jẹ́ musa muhammad al-awwal kó máa bọ̀ wá. wa hadhihi al-ja'iza musallama min qibal al-sheikh al-abuhaji. ẹ wá rí ìyí tá a gbé fún ọ tó ń jẹ́ bùn yìí wọ́n máa bá wa gbàlágbàjì àwọn ni ẹni tí ó bá máa gbé fún àwọn akẹ́kọ̀ọ́ wa yìí. hadha talib mutafawwiq fi hadhihi al-ma'ala yatasallam hadhihi al-ja'iza min dhaka al-sheikh al-karim al-jalil. ṣe wá rí gíftì tí a fẹ́ fún ọmọ wa yìí bàbá wa àgbàlagbàjì àwọn ni wọn bá wa gbé fún wọn bàbá àgbàlagbàjì ilẹ̀ musa muhammad al-awwal musa muhammad al-awwal yakhruja ilayna musa muhammad al-awwal aynahu oya òun náà dà nama am tanawam ṣó sùn ni àbọ̀ ń ṣe bí ẹni tó ń sùn aynahu aykidhu ẹ̀kọ́ gbé fẹ́ lomi bẹ́ẹ̀ni bóyá ká pẹ́ lomi musa muhammad al-awwal bisura dákùnfà sọ àwọn méjì tó gbìngàn ò tí ì mara wọn. tọ àwọn méjì tó gbọ̀n mọ́ra wọn. maṣa abe n tí abe n tó bá wà nù dáhà tó bá ṣe òwò fún wọn. tọ kó náà wọn mọ́ra wọn bàbá. ẹyin wọn mọ́ra wọn. maṣa ala. afa náà kó ṣarajọ kíá nù tán. musa muhammad al-awwal ilẹ̀ sheikh al-abuhaji o ti sùn náà ni. tọ àti o mọ̀ kó o gbàn kankan. tọ maṣa ala na o yà súnmọ́ bàbá. wa sheikhu yakulu laka allahu yubarik fi ilmik baba agbalagbaji wa fi hayatik ni won ba so bi pa olohun ba se bukun sinu aye re amen wal jaizatu athaniya eh wa li gift ele keji bil marhala al idadiyya ni idadi class to nje secondary class taliku bi talib sharif adewale sharif adewale o la ma gbele mu to go ti e mora tele afa cameraman masha allah ehn na cameraman ila sheikh al abuhaji baba agbalagbaji na ni won ba gbe fun wal jaiza na ashekh yad'u lak baba agbalagbaji won sha Allah wa ziyadati al-ilm wal fahm alahu ba wa alaykum wa ra yusi le pa gbalu re al-marhala athanawiyya eh wa ri ipele to wa je ipele ikeyin sahibu hadhihi al-jaiza eni to ni ebun yi ti o ti mora fi shakhsiyya ni pelu personality fi shakhsiyya ni pelu personality masha Allah ibrahim adeshoga a ma pe ibrahim adeshoga masha Allah ila sheikh al-abuhaji Allahu akbar ti o mo re tele masha Allah Allahu akbar baba agbalagbaji won ni olohun ko ba alekun mo re amen opo ni folohun alhamdulillah lori wi pe aro bẹẹni asirise walahu alhamdu wa sana ama lọ si alkutuwatu taliya ama gbera lọ si igbesẹ to kan bẹẹni bó ṣe gbala ṣe ń ṣe o masha allah bó ṣe bẹẹni anara dada bẹẹni masha allah ama lọ si kutuwatu kan igbesẹ to kan wọnà ni ká gbọ kọsida lati tatacalak bilailatil qadr àwọn tá a sì máa gbélé látẹnu ẹ náà ni muhammad asuni kọsidatun تتعلق بليلة القدر تلك القصيدة نعم. من الخارج وهذا من الداخل سو اما يوسف عواني ما شاء الله كما كيل انيتي بيو وكما قلنا للي كما قلنا وكما كيلا امو كما كيلا لتا كما قلنا كابو يننا ما شاء الله نعم بليلة القدر ربي زد لنا رحمة
وَكُلَّ نَرَبَّنَا دَاوَمَ بِرِدِ وَانَا ọlọrun wa wọla wile latul kodi ọlọrun dakun wale wa kunu ọla re wa kun lana rabbana dauman biridwana ọlọrun dakun an bere nunu ọla re at ọla re ọlọrun dakun wale wa kunu na anu re ọlọrun oba kumu aya umamu fi habi hajatikum eyin muslimi eja kun eja bere gbo nkan ta fe nu ajo ọlọrun oba wasali ilaha ka ajiran thumma gufurana eje ki abiri lowo olohun oba gbogbo nkan ta ba fe nu ajo olohun oba kolohun ba le wa so wa lesun awe ta ngba kolohun wa le wa so wa lesun e wa kana fi aminallahi malaikatun tanazzalu ma'ahum jibrilu murshiduna kódà inú òru ta wà yìí àwọn màláíkà wọn sọkalẹ láti sọmọ wọn wà pẹlú wa àti jibrilu tó jẹ ọgá wa gbogbo ló wà láàrin wa tana zalu jamu ahun bi amuri maula ahun liyarfa amagi firan minna wada wa na ọlọrun kò sẹni tí ó sọ àwọn màláíkà kalẹ ju ọlọrun ọba tó ni gbogbo wa lọ ọlọrun ọba ó sọ àwọn màláíkà kalẹ láti wá kó gbogbo ẹsẹ tó lukaluku wa ṣe ọlọ́run wá kó wá san gbogbo àwọn màláíkà kalẹ̀ láti wá kó gbogbo àforíjì tó olúkálukú wá ṣe fún ọlọ́run ọba àtàwọn àdúrà tá a gbà láti wá kó gbogbo ẹ̀lọ́sọ́dọ̀ ọlọ́run ọba fi ha sálámù wà fi ha amúnú wá ṣàrọ̀ fún wàlí ìsìjàmbá ti fi ha sọ́mọ̀rìndì wà ná nínú ooru tá à ń sọ yìí àlàáfíà wà ń bẹ̀ gbogbo ìwọ tó lálàáfíà tó ń béèrè àlàáfíà lọ́wọ́ ọlọ́run ọba ìwọ bèrè ọlọ́run ó ṣe fún ẹ wà fi ìhàlẹ̀ amúnù gbogbo ìwọ tó ṣe pé ò ní ìfọkànbalẹ̀ nínú ilé rẹ ò ní ìfọkànbalẹ̀ lórí ìyàwó rẹ àti ọmọ rẹ tó bá fi òwú ibẹ ọlọ́run ọba ọlọ́run yóò ṣe ìfọkànbalẹ̀ fún ẹ wà ṣàròfù àti àgbéga gbogbo ìwọ tó ń wá ìlọsíwájú nídìí iṣẹ fi orí ibẹ ọlọ́run ọba yóò ṣe àgbéga fún ẹ wà ní ìsìjàmbá ti fi ha fún mọ̀rìndínláàánà gbogbo àdúrà tí ọlọ́run tá à ń ṣe tí ọlọ́run gbà gbogbo àdúrà tá à ń ṣe tí ọlọ́run gbà gbogbo àdúrà tá à ń ṣe tí ọlọ́run gbà gbogbo àdúrà tá à ń ṣe fún ọlọ́run ọba tí ọlọ́run bá tó ń gbà lọ́wọ́ wa gbogbo àdúrà tá à ń ṣe níwájú ọlọ́run ọba tọ́lọ́run ọba tí ó ń gbà àti ika yá rọ́bì yá zálìhùn la wa kò ń fi háàjà tì ná ìwọ ọlọ́run ọba à ń bẹ́ẹ̀ ni inú ọlá rẹ àti ọlá ńlá rẹ à ń bẹ́ẹ̀ ni ìwọ ọlọ́run ọba dákun àṣàkò gbogbo nǹkan tó lúkálukú wa bùkátà sọ níwájú ọlọ́run ọba ọlọ́run dákun wá ṣe fún wa dáhùn máa ń bì léyìn láti ná náà di kàga ọ̀sà ná ọlọ́run dákun a fi ọlá òwú yìí a fi bẹ̀rẹ̀ ọlọ́run ọba ọlọ́run dákun gbogbo nǹkan tá a bèrè lọ́wọ́ ọlọ́run ọba ọlọ́run dákun wá ṣe fún wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin Masha Allah. Ọlọ́run lé ẹkún nímọ̀. Amí. Ó sì lé ẹkún lágbọ́yé. Amí. A máa lọ sí wàkàmá kìlà nísìn. Ọ̀hún. A pe ọmọ wa Fawzan wa Isahaq. Tijani. Masha Allah. Ilà lùlámà ìlhàdìrínà wàlábà ìwàlùmáhàt. A máa sọ fún gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bẹ ní lórí ìkàlẹ̀ tí ó máa jẹ́ kíkí fún wọn. وحضور المسلمين والمسلمات اقول السلام عليكم ورحمه الله وبركاته. ati gbogbo alapapọ lọkun ilobirin ta wa sin iloni alafia olohun oba kuma sa ma ba gbogbo wa. hadhihi qasidatun shi'riyatun hawla laylatil qadr. eyi ni orin ti n da lori laylatul qadr ti n da lori oru wa bi yi ọlá ti n bẹ fun ati awọn nkan ti a fẹ lẹkọ to kọ wa lori ẹ. kulli niyami alayka bil ibadi. Amu kilati fi leilati isiadi. A fẹ́ ẹlẹ́kọ̀ọ́ ó ní kí n sọ fún ẹ ìwọ tó ṣe yí pé kí ọmọ ìdáná ó tó dé o máa ń fi gbogbo òru ẹ o máa fi ń sùn ni ìwọ yìí sì rè ìwọ yìí sì rè pé wọ́n dúró tiẹ̀ lọ́hùn ni wọn ò jẹ́ kó rí dáadáa ṣe o wá ń fi gbogbo òru ẹ sùn. Afa wa ni kò jìnnà sí mí máa sùn ìmọ̀ aṣọ ohun falala nínú òrùlé láti lukọ́ di nítorí pé òru yìí orí ta máa ń pín oríire ni kì í ṣe òru ta máa ń sùn. fàlíà hadhari nínú wà mú àǹhùbí níyà mílàkọ́dí àtàtìhù léèlà tàlámùdádì. Afa ni kò jìnnà sí orin ìwọ́ tó ṣe pé orun ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹgbẹ́ ṣu wọ́n wá ní kó wá sílé láti lukọ́ di ìwọ́ wá sí kọ́nà kan ó gbé ṣe àsìbẹ̀ ó wá mú orun sùn lọ lóru táwọn èèyàn ń bẹ ọlọ́run.
إن كنت تدعو الله زيده تكررا لا تشتغل باللهو كالأولاد أفاني توبا بنن تي ما بي الله با تيلي نينو ويلي لاسلو كوري غوغو ويلي لا غوغو تو فيني كاوالي لاسلو كوري أفاني كو بو نيني ما بي الله إما تيبا مامي ما بي الله با ma se je ki aiwoju be pelu ere won ni ko wa sile lati ko di wa bo si kon akun be si tago be si sere pa lohun tawon eyan be olohun iya laylatun wa ka alifi shahrin fagitanim barakataha ta'alu likulli biladin afani o dabi o mo oru ti won pe ni owule lati lo kodi afani oru oru ojo kan to nse dede ti 3 years 4 months ti won fi ni ko be olohun to se pe ni oru owi olohun obo ti da ntin je ibukun olohun obo ti da sori le fun wa iya laylatun tariju liman yatanaffalu khayran min arrahmani wal amjadi afa tu tesiwaju oni owi le lati lo kodi owu to se pe gbogbo awa ta ma yona fila to pe ta ba yona fila nbe a le file na fila ta yo yi a le fi berore to po ni waju olohun oba to se pe ma pin ore fe da ti ki boju eyin iya laylatun tabdili duna iadatin ma badalat min gummatil afradi afa ni oru le lati lo kori tan so yi ohun ni oru to se pe olohun ba mi oba leke ola ma yi kada pada kada to se pe olohun en to olohun ba ti ko mo pe yo foshi lo gbani to ba fi le ri ti anywhere ba fi le wo olohun ba be ninu ogule lati kodi olohun a si so di aboro to ba se pe olohun tolohun ba si ko mo wi pe koni lemi gigun ni to ba si le wo olohun ba be ninu osi olohun ba si so emi re de mi ti ogun bil istijabati wa diya itafaddalat bil istijabati wa diya itafaddalat wa ka annaha li shahri mithl imadin olo afa eleko oni awon nkan ti olohun ba tun fi da osu yi lola ohun na ni ka ka pe olohun ba ko olohun ba si da wa lohun ohun to se wi pe oru imole ni ohun to se wi pe o lo re ju gbogbo osu lo gbogbo oru to ku lo ni bil istija war ruhu ya ati wal malaikatu likira mutanazzalan li imatatil ahqadi afa ni owu le lati le kodi ki sawa nikan la ma nse oru yi olohun bo ran jibrilu ati gbogbo awon malaika ti won la ponle ki won wa da ibukun sori ile ki won wa gbo gbogbo adura ta ba se ki won gbe lo sodo olohun itahajjudin wa tadarru'in wa tanasukin nadi'un li anfusina ohun le lati lu kodi ohun te yan ma nda won ju lati pe olohun ni te yan wa ra ora be siwaju olohun pe olohun oba itahajjudin olohun oba mo fe ko ba mi tun aye mi se ohun te yan ma ngbadura so olohun ni wo to se pe o si ti be mule lati awe lase titi disin o wa ri ori ese ninu osu yi olohun ba afa eleko onika change oruko e koda ka ma pe leni ofo iwo to ba fi le ori ese ninu osu yi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh lenu baba gwelegweji won lawon mo wa yo olohun karal baka wa amin la hawla wala quwwata illa billahi alim akumiji la bere nafila la si shadua after one silele awon agbalagba ti won menkale won shadua fun agbagba ni ipamo won shadua ta to yen nafila ba ti ma se lo gbogbo ata won kale ja tun gbolongo allahumma innaka afuwwa tuhibbul afuwa fa'fu anni allahumma innaka afuwwun tuhibbul afwa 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 fa'fu anni e ma wo pe asa kan pa won ma jade won ka ma kola won ka kosida e ma ja gbagbe ile eko lawa bani ile eko ti won tin ko ma ni eko esin
ti won tin komo ni eko laobawa ta ba ri ro ile ni kale yi asere wa ni a ma so fun wa pe a nsere bi ni a si sere oju ise la wa ba sha Allah Olorun o kun wa lowo amen e to kan ta lo ta lo ta ba ti so kale nbe aye odun awon agbalagba ti won be kale o na ni tawdi'u ramadan adagbe fun ramadan pelu ko si de yo ka o ko nla ti won ka yen awon eyan bi meji meta ni won sugbon mo ti eyan kan pe tawdi'u ramadan adagbe fun ramadan masha Allah ta to fi pade ra ni ba ti ki ko oku le a tu dagbe le ni na akipode a tu dagbe fun le ni pe o tu ye kini o dabo a ma gbele latenu omo wa adam wa abdul qadir masha Allah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم مو وا ان شاء الله صدا الله وبا كو يا مي كو ني ادو ايشو اني ايبي ادي جوكو لو ني مو وا بي اورو مي بو لوركو الله وبا وبا ادوكي ايو وبا شاكي اورون لله الحمد والصلاه والصلاه والسلام على رسول الله وعلى اله واصحابه والتابعين له باحسان الى يوم الدين تولون وبا لوเป ان شي كه ان شي ايگه فون اني تو ران وا تو مو القران وا فون اني نو شو تانبه اتي بوغو اوان ارا الي اتي اوان صحابه اتي اوان اني تو با رين اوجو نا ري تي دي اوجو اسان هذه قصيده للتوديع شهر رمضان اي ني لورين كان ta pe ni ta fin dagbere fun ramadan pe ramadan o dabo o digbere alayka salamullahi ya sharamusini ah alafia olohun oba alafia olohun oba ko ma ba ere osu to ja sin pe gbogbo nkan to nje daada patapata lo pe sinu re firaku kafaridun min ilahi atamahu bi gbogbo wa ti mo tele wi pe gbogbo on to ba ti ni bere ijo kan na ni opin o de ba o wa ni odun to koja o fi wale na ni odun ta nbe nbe bayi na o ti tu wa na niyan dodo ni yo fi wale to ba tu dodun to nbo yo tu wa yo tu fi wale na ni ti ile yo fi pare be ni ramadan o se ma wa ti o si ma fi wale fakumu bina nabuki ala husni adihi awon baba wa ti won joko kale yi awon ni won le mo ise ti won se ninu ramadan yi awon ni lilo ti nlo awon ni won mo bo se du awon to won awon ni won mo esu eku to su sinu pelu bi ramadan se nlo yi wa ma fatana minhu wa nadhkuru husnahu e wa ma wo pe ran sukun pe ramadan nlo si sukun to sukun nkan to fa ekun ti won fi sukun ni wi pe ise olohun oba ti won gbe se ninu e awon baba wa gba ni ilu ipamure won se tafsir fun wa ni ojojumo ojojumo gbogbo eleyi won le ma se mo bo ti je ko baba wa ki se gbogbo eyan na ni se tafsir tele sugbon baba wa won ma se tafsir ni every Friday Faya sharu la tabud lakal khairu kullahu Awan be Olorun oba ire oba to ja si pe iwo ni o mu osu yi wa fun wa iwo ni o fi alquran ran anabi wa muhammad gboko mu wa fun wa ninu osu yi Faya sharu la tabud lakal khairu kullahu gbogbo re ti amadan odun yi mu wa an be Olorun oba ni ma je o jina se ni kankan wa fa tarabi alwasili yati bamarahu ah ramadan to nlo yi ohun lo ja si pe gbogbo nkan teyan ba gbe se ninu osu yi ti nkan na o fi pare albarika olorun ba yo ma bo sinu gan na ni tarazu maral ahabab fi dhilli laylihi ninu gbogbo osu to tin wa ati ti o tu pada wa ko si osu kan ta won yan o ma na won kora won jo awon se itikaf aba won se le latur kori osu yi nikan na osu to ja si pe gbogbo awon yan o kora won jo sinu mosalasi won ma se itikaf lati gba ti ramadan ti bere lati gba ti o ti ku mewa lawon yan o ti kora won sinu mosalasi ni won ti ma se itikaf gbogbo ebi patapata na ni won si ma se le latur kori inu osu yi nikan na lati ma re le ya ri ninu osu emi وقوفنا على الاقدام ذلي بيتاه gbogbo awon eyan won wa kora won jo won na won se itikaf won ma se le latul qadri won ma damu lori gbogbo ese ti won ti se gbogbo iyepere aye won won ma ko lo si waju olohun ko olohun ba le foriji won inu osu ile ba kan na gbogbo en to ba si duro to pe olohun ba pelu mi olohun ba ma da lohun nu e na yunadunaka ya mani ilayhi malazuhum nigba ti ko se yan kan ti gbogbo won fe lo ke ba
kò sí nǹkan kan tó fẹ́ lọ forí balẹ̀ fún ilé ọlọ́run ọba náà ni nítorí pé gbogbo alámọ̀ pé kò sẹ́ni téèyàn lè fọkàn tẹ kò sẹ́ni téèyàn lè gbọ́kànlé àyàfi ọlọ́run ọba torí téèyàn bá ní òun gbọ́kànléyàn kan tó bá dijọ́ kan yóò disappoint ẹ ṣùgbọ́n ọlọ́run ọba lọba téèyàn gbára lé téèyàn gbọ́kàn tẹ tó já sí pé kò ní disappoint ẹ láéláé. wà lè sa yẹ lu abudu ilà bímọ ọlá hù. bó ti já sí pé ẹrú kò sí ẹnìkan tó fẹ́ gbára lé ju olówó ẹ lọ bákan náà gbogbo alásìmọ̀ pé kò sí ẹni tá a lè gbọ́kàn tẹ̀ tó ju ọlọ́run ọba lọ torí òun ló lò ṣe gbogbo nǹkan tá a fẹ́ pátápátá. wọ́n sọ́lì ìlàwọ̀n alẹ́mí náà sọ láàtà hù. àwa ń bẹ̀rẹ̀ ọlọ́run ọba kí o bá wa rọ̀jò kẹ́rẹ́ sínú kábàárẹ̀ ànàbì wa muhammadu. aláṣọ àdìkí màsídùúkì kọ́ìrì bàríyàwó muhammadil hadìlá kọ́ìrì mílà tí wàfílà àṣírí bẹ́yìn náà rúṣùlì. wàfílà àṣírí bẹ́yìn náà rúṣùlì yáàzì ìlàhùn ìjà hù. nítorí pé adébù àmọ́ ọmọ yìí òun ló lóòótọ́ òun láti finú tọ́ kò sí ẹ̀ka lè finú tọ́ àti gbogbo ẹni tó bá rí ojú náà adébù àmọ́ ọmọ títí di ọjọ́ ẹ̀sán tó bá dijọ́ ti gbogbo wọn kò jọ ti wájú ọlọ́run adébù àmọ́ ọmọ ọlọ́run ọba gbèrú fún ọlọ́run ló ti fi wá. ẹyin pé tí wọn fẹ tajà ó kọkọ advertise bẹẹni àfẹ gbowó báyìí ẹyin ẹdá sílẹ ẹkọ wa masha allah àti advertise fún yín àti polówó fún yín bó bá ṣe wá fẹ bẹẹni bó bá ṣe dá sílẹ ẹkọ wa báyìí àfẹ rí bẹẹni masha allah bó mọ pé ọgá ní ìpamọ̀ràn náà ni wọn máa ń kọ́ síwájú lábẹ́ ẹ̀bẹ̀ yẹn ẹyin ọlọ́run ò sì ní dá wọn padà sẹ́yìn. amiin àwọn náà là ń wò kọ́ṣe owó tèmi fẹ́ mú kalẹ̀ kéré ni ló ti jẹ́ kí mi ò gbá wájú. àti advertise baba ẹlòmínà dẹ̀ lè tún fẹ́ wọlé. bẹ́ẹ̀ni fọ́ọ̀mù ti wà ńlẹ̀. fọ́ọ̀mù wà ńlẹ̀ ẹni tó ibú. amiin masha allah ẹ bá a súnmọ́ àfa tó ẹyẹ dúró tí ẹ má tún ṣiṣẹ́ mẹ́ta pọ̀ àfa yìí. wọ́n ṣe àsúnmọ́ wa gba ní ìpamọ́ yìí. account number náà dẹ̀ wà ńlẹ̀. account number wa tó ṣe. òun náà tún wà ńlẹ̀. account number méjì ló wà ńlẹ̀. sórí ilẹ̀ ẹ̀kọ́ wa yìí tó wà gan o. bẹ́ẹ̀ ni tó wà gidi gan. tàbá ní account tó bá fẹ́ fún wa lówó ó kọ́kọ́ bẹ̀ pé ṣé ilé ẹ̀kọ́ ló fẹ́ fún àbí project ilé ẹ̀kọ́. tọ́ ṣe ilé ẹ̀kọ́ àbí project. ilé ẹ̀kọ́ ń rìn lọ́tọ̀ báyìí bàbá àgbà ní ìpamọ́ yẹn dé bí lórí owó 2000 naira ẹ mọ̀ sí mọ̀ kó àwọn tó lè fún wa bí 20,000 wà ń kalẹ̀ yìí bàbá àgbà ní sábà náà dé bí lórí 1000 naira àwọn tó lè fún wa bí 50,000 wà ń kalẹ̀ yìí wọ́n lè fún wa 100,000 bẹ́ẹ̀ kalẹ̀ yìí ọlọ́run náà ló ẹyin ta ni. wọn náà máa tijú. bàbá àgbà nílé púpọ̀ lórí 500 naira ọlọ́run bájú bàjẹ́ fún yín. 5,000 owó ni 10,000 owó ni owó sáyédé ní ilẹ̀ amami lórí 5,000 naira kò ní bàjẹ́ fún yín gbogbo ẹni tó bá fẹ́ dá sí i ilẹ̀kùn wa ti ṣí báyìí masha allah ká máa débẹ̀ masha allah. ìkọ́lẹ̀ àti iná ṣe àárún kọ́ọ̀dì tàjà ńlá ó dà bó jẹ́ 1,000 náà ló ní dájú máa mú bọ̀ wá ó jẹ́ yín ló máa mú bọ̀ wá. ẹ jẹ́ ká tẹ̀ ìkọ́kọ́ máa gbọ́ mi táwótáwó ìbọn yìí bá fà á fábalẹ̀ táwótáwó àbá yusuf ṣéun yusuf ìyá wa ìyá mujibu alókè bẹ́ẹ̀ wà bí. bẹ́ẹ̀ni bàbá wa sheikh musa bàbá akorede débìlì 500 naira. bàbá wa ìyá mujibu ẹ̀dẹ́kun bàbá wa ìmọ̀ mọ̀ọ́dún ẹ̀gírí ẹ̀bá wa máa gba àwọn ọjà wa lókè ń bẹ̀ẹ̀hún. lórí 2-5 masha allah àbí 3,000 ilẹ̀ alámi insha allah bàbá wa atazin. bàbá wa náà débìlì 500 naira. a lè rí mama wa nílé mama wa ń pamọ ẹ lórí 1,000 naira wọn náà débi masha allah táwótáwó táwó ni káwọn ń gbọ yìí bàbá ṣe mú ní aswer bàbá ìmáàmù olisa bẹẹni ọmọ khalifa lẹgbẹwì bàbá alimahabubu 2,000 bàbá khalifa lẹgbẹ 1,000 bàbá ìmáàmù olisa anasiri lórí 1,000 naira account number ẹyin. Ẹ bá account number mi. Ẹ bá ṣe ká máa pa account number mi. Bàbá wa àgbà lábàtì. Account number. Account number. Okay. Àbàtì ọlá inú kan 2,000. Ẹyin ká máa pe owó. Ẹ máa pe owó. 2,000. Ẹ máa pe. Al-Mustapha 500 naira. Account number lẹ́kẹ́ ṣadé rí.
Oya ya e ma fun won. Account number le keu. E pe fun won. To je UBA. UBA. UBA ko Union Bank. Account number le keu. Eh eh. To je Union Bank. Masha Allah. 0 meta 0 0 0 2 6 2 9 4 0 4. E tu gbele kan. 000 0 meta nu. E beti yinu. 2 6 2 9 2 9 4 4 0 4. Masha Allah. Akan o agbe qalaatu o ko to ma gbe wa nu. Bani. Qalaatu athaqafa al-arabiyya al-islamiyya. Ni o gbe wa. Masha Allah. Ni baba ye fe shuna a se. Bani. Yo inu project na ni o lo. Yo ma je ko lati le keu. Ba o ni. Bani. O to ma gba ni pa mo e gbe half flower ta se tin bo yi. Insha Allah. Ile keu ni se. Owo le keu si ni. Bẹẹni. Mo wa sọ gbani gbani afla ti mo yo bukun ta fe ri nbe inu project la fe da. La fe da si. O ma ile keu no ma contribute si. Si project. Sinu project. Masha Allah ti inu. Olorun si kun wa lowo. Masha Allah. Now, awon tawo tawo ti tan ni. Awon tawo tawo e da mo. Tawfik ko la nbe o. Tawfik koko o. Awon la nbe. Awon tawo san tawo san. Masha Allah. E da nbe inu. Masha Allah. Awon lo la wa la yin wa bi bayi. Ti won pa mo. Wa ma be yan ba mu million wa ni ko. A gba o. Yasin. Wallahi. In to be je ganu bayi. O ganu bayi. Yo si mi. Yo mi million. Le kan re. Awon ti won ba gba ta won ma wa loke. Eh? Àwọn tó ń gbà tá àwọn ọmọ wa lókè kọ́ máa kọ́ dàpọ̀ ní ilé ìpadà sínú kò lójijì. Ẹ máa ṣe ámì fún wọn. Ámì. Ámì. Àwọn tí wọ́n gbà tá àwọn ọmọ wa lókè kọ́ dàpọ̀ bá àwọn akó bọ̀ wá. Àbá ìjùlẹ̀ ìdákun lọ́lẹ̀ iṣẹ́ àbójútó bẹ̀ ń. Ìyá Mujib wà lókè bẹ̀ wá bí. Bá ń súnmọ́ wọn bẹ̀ wọ́n. Súnmọ́ ìyá Mujib. Ok, bàbá wọn ṣe. Bàbá ṣe wọn dé. Ẹ bá ń ṣiṣẹ́ o. Ẹ bá ń ṣiṣẹ́ o. Ẹ bá ń ṣiṣẹ́ bẹ̀. Líkọ́lẹ̀ àti náà. Ẹ bá ń ṣiṣẹ́ bẹ̀. Ó wà padà sílé. Padà sílé. Padà sílé. Padà sílé. Ẹyin. Ẹ ti gbàdé. Ọ̀ wọ́n gbàdé. Aa. Good English. Àfa Yusuf wà létò ẹ̀ ní àyìn. Wọ́n ṣe àwọn kó wá fún wọn bí. Abu Fawaz. Náà ó gba ata bá fẹ́ débẹ̀ ètò wà lọ́wọ́ wa. Tọ́. Masha Allah. Káwá débẹ̀. Masha Allah. Ilé kéwìn pamọ́ ẹ. Kò ní parẹ́ ìmọ̀lẹ́ ìpamọ́ rẹ̀ kò ní ọkùn ọmọ rẹ̀. Ẹ jẹ́ kó lọlẹ̀. Ọya wá gbé abọ́ yẹn. Lábẹ́ orin tá n kọ́ ohun. Bẹ́ẹ̀ni. Bẹ̀rẹ̀ láti wájú. Wọ́n bí àfààfà abalẹ̀ ó fà abalẹ̀ ní àwọn yẹn fẹ́ dá sí i. Ẹ àkàn náà bàbí. Wọ́n ti débẹ̀. Ilé ìpamọ́ rẹ̀. Ok ẹ ti mú wá. Ọlọ́run yóò bàyẹ̀ fún yín. Ọlọ́run yóò bàyẹ̀ fún yín. Akin wọn àfọwọ́ tí wọ́n wọlé. Bàbá wa Lambo. Akin wọn. Bàbá wa Imaamu Mọ́láyíká. A sì kí àwọn náà. Kódà abéyàn ló. Máa dàgbà. Máa ṣe wà lọ́rẹ̀ èṣù. Sàtì àwọn ṣe wà lọ́ta. Àfa Ilias máa ṣọ̀nà àlọ́ aláyé sílẹ̀. Àfa Ilias máa ṣọ̀nà àwọn kẹ́tù yẹn sílẹ̀ fálù àlá. Alájì tún lọ sókè lọ kó kẹ́tù mọ́. Lọ kó kẹ́tù mọ́. Kàmá bá a ní wá. Ìgbéke wí pamọ́ rẹ̀. Masha Allah. Kò ní parẹ́ ìmọ̀lẹ́ ìpamọ́ rẹ̀. Kò ní wọ́kùn. Ọmọ ọgbẹ́ wípa mú rẹ̀ ká máa mọ̀ ní ìrà. Àti fi kékeré. Olùwàgbọ́ tá a bá dàgbà máa. Má ṣe wà lọ́rẹ̀ èṣù. Sàtì á má ṣe wà lọ́ta àfa. Bàbá wa tí a ní. Ọmọdé ni a bá wù àbá. Yóò máa dàrú mẹ́lòmíì lórí pé wọ́n ní pé bàbá táwọn ní ọmọdé ni wọ́n. Ṣé káwá ni wọ́n ti dàgbà ní? Ọmọdé náà sì ni wọ́n. Bó ti rínú àsìfẹ́ kan dàgbà sí ni. Bó ti rínú kìnnìyà ọ̀rọ̀ ni. Bàbá wa tí a ní. Ọmọdé ni wọ́n aláwò àbá. Bàbá ṣọ bàbá dàgbà. Àlè ìfà ìpamọ́ rẹ̀ bá wa. Sànà wa. Jojúmọ́ jojúmọ́. Tí a bá ti jí. Aláwò àjí. Jíwá jí làákàyè. Àjọyé fún ọgbọ́n wa. Ọgbọ́n la pàṣẹ ayé retí. Láyé ọgbọ́n ìtàn wí. Ó ṣe.
to ti ku ni ko ba wa ke te we ta gba to fi le aye si le lo so fu ta ma la ba wa gba bo amadu ke le ba wa gba bo gani yo ma sha ho ba wa gba bo ni go gata wi ba wa gba bo Olorun dakun mashala ibalo amin la doko so olorun la ni kweji olorun la hawla wala quwwata illa billahi alil azim ama ya lodo awon baba ni oko kan oko ko to to asko ti afi enafila mashallah ibi ta wa koko lo a koko lo ona do baba mi agba onile pupo ba agba onile pupo mashallah to tu la wayi lodo dun bo mashallah Ba mi agba asalafina usoro inshallah baba mi agba losinubi laani kitu tolu yen na sha be ni o baba mi agba losinubi awon o soro inshallah asiti wa ni 140 20 minutes to afa ilias dakun ba mi ma shona lu alaun kale be a ma lo so baba wa agba onile pupo na الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله الحمد لله رب العالمين الحمد لله ادوك فون ولون الحمد لله اتروي كاتي جه فون النبي محمد صلى الله عليه وسلم بابا وا غلاغباجي رنبا ليكو كيو امين اولوا ولا بابا غلاغباجي تا تو ترو عليكم كفون Baba agba nipa mure ajo awon afa yin pelu igbese lati di eni Olorun pata pata ninu oro ati ninu ise Baba agba lagbaji Olorun so ore to po fun won toju ti gbogbo egbe won yoku lo woni wala akibatu lil mutakina igbe yin re nbe fa won olubere Olorun tara ko ani winu Baba agbalagbaji won tan sori ibada ni ah die la fa to tan sori ibada ke pelu re wa butra baka atayati yakri yakin won si dagba lojo eri pelu be lori esin ni won tan si oluwa o bi e tin lo bo die die yi olodun je dagba darugbo lori esin olodun amen biti to ba de ngba na jo je lori esin olodun amen ke fa lafia di ba na amen Tori pe ku dada ma pa yin kekere. Amen. Je tu bo dagba se afa yin dagba Olorun sa je dagba. Amen. Ola Quran. Amen. Agbe kale baba agbalagbaji o yanju loju won. Won ri dunun won rayo lori e Olorun ko se tin na be. Amen. Te ri dunun te rayo lori agbe kale yin. Amen. Olorun jo je be. Amen. Gbogbo wa la sori re latara yin pelu Laylatul Qadri. Allahumma innaka afuwwu tuhibbul afwa fa'fu anni meta meta. Baba meta meta ko lo wo la baba agbalagba ja sori le dele amen ko wa wo la opo wa ta ru baba nte n fe lodo olorun ko wa se be fun yin amen bismillahir rahmanir rahim allahumma innaka afuwwu karimu tuhibbul afwa fa'fu anni allahumma innaka afuwwu karimu tuhibbul afwa fa'fu anni Allahumma innaka afuwwu karimu tuhibbul afwa fa'fu anni Fatiha Bismillahir Rahmanir Rahim Alhamdulillahi Rabbil Alamin Ar-Rahmanir Rahim Maliki Yawmiddin Iyyaka na'budu wa iyyaka nasta'in Ihdina siratal mustaqim Siratal ladzina an'amta 'alayhim ghayril maghdubi 'alayhim Aki baba agbalagba ti njoku Olorun sa salikun daada fun yin Amen Ko je mi eyin ogun Amen Ke po lalaafia ke Amen Nkan dunun baba agba npa mu ile je Olorun ni bayi je laila Amen Aba to tun yanju yin latoju Olorun je ma yanju situ bayi lo Amen Ko ma ri be ti fe Amen Ko la tin jori be fa wa na Amen Oki baba agba nsabo Baba yin dupe ore gugu ogba Ko Olorun salikun ore na Amen Sayide de mo keyin na o Afa wa ko re mo keyin na Baba wa agba lepe olulu olulu fa wa fa e tun ba jo mo pelu awo
Ọlọ́run sá sàríkù dáadáa fún wa. Amen. Ọlọ́run ní báwọ̀ náà jẹ. Amen. Àjọṣe yín pẹ̀lú bàbá Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Amen. Bàbá wa gbà lọ́sẹ̀ níbi àfa dáadáa ó náwó àwọn àfa bóyá ká ṣe púpá dángóòtì àwọn àfa Ọlọ́jẹ túbẹ̀ kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Amen. Dángóòtì àwọn àfa bí bá mi kanlẹ̀ báyìí kún mi lérí owó látọ̀dọ̀ yín Ọlọ́run sá bàṣẹ bẹ́ẹ̀ fún yín. Amen. Gbogbo tó ti yanjú náà ọ̀rọ̀ yín náà jẹ́ bàjẹ́. Amen. Kọ́ máa lékún sí bẹ́ẹ̀. Amen. Mo kí ọ̀rẹ́ mi ní oríta egbè. Ọ̀rẹ́ mi ló wà ń jòkó lẹ́hùn. Ipò bàbá yín náà lè wà lọ́dọ̀ mi. Ọlọ́run sá bá kẹ́ Muhammad Rahman. Ọlọ́run bá ṣe kúrò aláwọ̀ kan bàbá wa bisimilá. Ọlọ́run wọlé abẹ́jẹ́ mi ní ogun kẹ pẹ̀lẹ́ láàfíà kẹ pẹ̀lẹ́ amínà amínà wọlé àti iná wa kárí gbogbo abẹ́ lápapọ̀ ọlọ́run sùpọ̀ ànàrà bíkà obìnrin ìzàtì àmọ́yà ìsìnfún wasalaamu alaykum. Salin walhamdulilahi rabbil alamin ama ya lọsọdọ baba wa salafi eyin ya wa omi tẹbi ṣaala o wa ni kale eyin baba wa náà o wa n kale ẹdakun ilias bami pin omi yẹ kó nú ẹ wá sọdọ àwọn baba wa ń bi pí ọta tó ń kó síbẹ̀ yẹn àtomi kẹtù ẹpin méjì ẹfin náà ẹlẹ́nbẹ̀ yẹn kẹkó nú ẹ wá sí ibà ọdọ baba wa sẹlẹ̀fì àhẹ́yàkùn lọ. wọ́n dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ẹ̀jẹ̀ á dúpẹ́ dáadáa ẹ̀jẹ̀ á dé ọpẹ́ wa ládé pé alhamdulilahi rabbi alamin abá baba àgbà nípa amọ̀ràn ẹ dúpẹ́. Torí pé ọpẹ́ tànà ọpẹ́ tòní àtọpẹ́ tọ́lá ìtọ́lọ́ ń ṣe fún yín pọ̀ tí ó pamọ́ sẹ́lòmíì ìtọ́lọ́ ń ṣe fún yín tí ò ṣe fún àfa mi pọ̀ tó fi wá ń dàbí wípé àbí kò sí irú yín lọ́dọ̀ àwọn èèyàn ìtọ́lọ́ ń wá ṣe fún yín tó pọ̀ yẹn ló tún wá ń dọ́dọ̀ àwọn ọmọ kéwú tó tún wá ń dàbí ipá bẹ́ẹ̀ lómi ò lọ́mọ kéwú bíi ti yín. Ọlọ́run dákun mọ́ bọ́lá náà jẹ́. Amen. Mo kí bàbá àgbàlagbà yìí Ọlọ́run jẹ́ arí yín pẹ́. Amen. Iṣẹ́ ẹyin tẹ wá mú mi sí lọ́dọọdún yìí Ọlọ́run dákun mọ́ jẹ́ òkú láéláé. Amen. Lọ́la la ilaha illallah. Amen. Mo kí àwọn bàbá wa bàbá dáadáa bàbá ọlọ́kọ́lá àti bàbá wa bàbá nsábú pẹ̀lú àfa wa ṣáídé èdè pẹ̀lú gbogbo àwọn àfa wa tó kù àti bàbá dáadáa. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatulahi wa barakatuh. Àwọn nǹkan mẹ́jọ kan ń bẹ lára yín tọ́lọ́run fi ṣàánú yín tó sì já sí pé àfi ká bẹ lọ́hùn kó mọ́ kú òun bẹ́ẹ̀. Nǹkan mẹ́jọ. Torí pé tó bá kú òun bẹ́ẹ̀ ó ti tán díẹ̀ ń ta bá pè láàfa. Allah akbar. Àwọn nǹkan mẹ́jọ yìí náà ni ò sí lọ́dọ̀ ẹlòmíì lọ́lọ́run fún yín. Ẹ rí i pé àkọ́kọ́ ni wípé bàbá tẹ̀ ń wò yìí. Ẹ kọ́kọ́ rí i pé làyára lè nọ́ọ̀sì yìí hàlẹ́hùn wọlé àmàkọ́mẹ́ni. Bàbá yìí ò ríra wọn pé báyìí ni mo tó. Wàláhi láàdì. Àkọ́kọ́ nu tẹ fi ń jẹ́ champion lẹ̀ yìí nù o. Wọ́n ríra wọn hàlẹ́n wọlé àmàkọ́ ọmọ pé mo tó báyìí mo rí. Gbogbo ọmọ kéwú tí ò wá fẹ́ jọ yín níbẹ̀ ti rí yẹn ló wá ń kàbùkù tí ò wá máa lérò pé òun gbà yìí. Bẹ́ẹ̀ ti tó nú ayé yìí tí wọ́n bá fi yín kí yàn àfi kẹ́ni yẹn kí rẹ̀ kú oríire. Kó mọ̀ wàá já sí pé kí wọ́n máa fi yín kí ọmọ kéwú. Kọ́ ọmọ kéwú yẹn wọ́n máa béèrè pé àbúrò pé bàbá àpamọ̀rin ló ran mi wá bí ni. Wàláyé kò sálùbárí kan bẹ̀. Tọ́ba fi yín kí yàn àfi kólúwa rẹ̀ máa dunnú. Ó ti ṣoríire. Bàbá àpamọ̀rin kí yín. Tọ́ba fi kí yàn kó wá máa ní èmi fúnra mi èèyàn ní mí lọ́tọ̀. Téèyàn á fẹ́ kí mi kó wá ní òun mọ̀ fi bàbá àpamọ̀rin kí mi. Ọlọ́run mọ̀jẹ̀ ara padà sí ibú. Ṣẹ́rẹ́lẹ̀ kejì bàbá yìí láàyè takabaru ala ahadin. Bàbá yìí kì í ṣe ìgbéraga sẹ́nikẹ́ni kódà ọmọ kéwú.
baba gba nipa omo kewu baba e tun se gberaga si omo kewu se omo kewu se ri po di meji e mejo ni o wa se se ki mo le ka meje jo eje jo baba e se gberaga se nikankan ka ma wa so po omo kewu sherele keta baba yi yakra'ul madha wa tadhkiya baba yi ki ma feran ka ma yin mi tabi ke yan ma fo mi mo ke a bayi ni baba pa mo won ti kai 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 baba lo to bayi to si ja si pe afa mi ti o to baba yo tun wa mu agbada yen bi e se da da ka le mo yi pe se ode eh ohun ni won so elekerin te ba wo baba yi dada la hasada wala sukhriya baba yi ki ma kete yan ki teni ka da ka wa ni ko dun ma baba pa mo ni baba pa mo ni ko mashallah ko se wa mo la sukhriya kon la fa kan o makini kan se ki pa mo ni wa foluwa re se yeye ti baba yi ko yo se wa o baba wallahi ti won ko bakana baba yi tamba wa debi kan la yakhuzu ala ilmin allamahu allah ajra ikanu ni e ka ni to e ti se wa lima o e ni albarika gbogbo owo e ko wa ka da sako ke se ti won albarika le fe o di melo o di marun ele karun atawadu ele kefa baba yi atawadu wal khashya allah akbar baba yi ni te riba won to wa ni paya olohun won wa taso olohun lara alhamdulillah olohun dakun ma jo baje sere yo kan ti ma fi kun ti ma fi to ku le naam oku meji baba agba nipa amurin e ri pe lara nti won ni pe ali ibtiad ani dunya warihasa allahu akbar in safun aye ara yi sa won si ma sape ti mi si waju kon le mo pa wa lafa to dagbaju baba yi se be allah olohun si ko nto po sodo won se wa re le keje la yad'i ilm le kejo ni e la yad'i ala ilma ki pa mu ni wa se fa ri pe ah imo nbe ke se ti won alhamdulillah o si wa nbe o ti pe mejo to koda o wa nbe o tun kun ama won ni fi se fa ri kan ah imo wa so e je ntoju e kan to ku abukumullah adua ti ma wa se fun baba yi ah ise n lo lowo bayi ni isin o be ni masha allah olama ji awa yin ti o amen awa so yin pe ise pari emi pari o sa ti a ma fi soro ipamurin ise pari emi pari sa ti a ma fi soro ipamurin ise pari emi pari o sa ti a ma fi soro ipamurin ise pari emi pari sa ti a ma fi soro ipamurin ise pari emi pari sa ti a ma fi soro ipamurin ise pari emi pari sa ti a ma fi soro ipamurin anise pari emi pari sa ti a ma fi soro ipamurin ise pari emi pari sa ti a ma fi soro ipamurin anise pari emi pari sa ti a ma fi soro ipamurin ise pari emi pari sa ti a ma fi soro ipamurin e wa dakun kin to gbe kini ikale won gbo sile keu a ma gbo project alale akoli o kere bo ti e 100,000 naira ama lodo ti mi ma fi 20,000 naira le allahu akbar lori project yen a fe ka gba 100,000 naira o kere o kere ma to ba si le ju be lo labas
tori pe ibe yen gangan ni ise pari emi pari satia ma fi soro ipa mure lodo tebi 20,000 naira gbogbo en to ba fe tele kolon ko siju anu o wa amen ko ran wa lo amen baba wa dangote awon afa won leyin nam won la won transfer 10,000 naira odi 30 oku 70,000 naira mashallah pelu ogolodo olohun mashallah olohun ni yo baje amen nam baba albarika e didide mo si mo pe shehu ni ran wa didide ali yetim 10,000 naira pelu ogolodo olohun owo yen tin lo na niyan ko lo mo jo baje awon ta be transfer mashallah 00 gtb ni nam gbogbo awon ta ba ku ti project 00 baba 50,000 naira teminu 25 only 10,000 naira 65 ali yetim abella 16 oku owo yen ku 60,000 naira gbogbo ati olodum ba fe 00 lati jamfa ni orire 50 nam awon afa wa tin to 25 pelu ogolodo olodum olodum ni jo baje sawata ba fe 65 na baba wa fadila tu sheikh daud 66 lati gbe abi 66 only 10,000 naira owo yen ko 50,000 naira olodum ni jo baje gtb ni awa na ta wa latepe gbogbo ta ba ni eja da pa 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 wa olodum ni jo baje amen na oku 50,000 naira 50,000 naira afa wa side de olodum jari yin pe amen mo ri pe ti soro na 10,000 naira pelu ogolodo olodum oku 40 baba wa side de ko ti te gba ta won to ku sin baba wa side de won ni pelu 10,000 naira ila amami inshallah owo na ku 40 oku 40,000 naira olodum ni jo baje amen baba wa lati odo egiri na ti dide chief imam gbogbo olodo egiri pelu 5,000 naira ila amami oku 35 allah owo na ku 35,000 naira olori re ti o ba dasi won ni ya wa nule ya gba ni pamun re olodum ma pa won fun wa amen won ni pelu 1,000 naira lola eh oku 34 afa wa dada yi baba wa imam opamore awon na ti dasi afa wa oku 29 won na ofun wa ni 10,000 naira oku 19 oku won na ofun 5,000 naira ji oku 5,000 oku 5,000 awon afa wa owo na wa ku 19 eh owo na ku 19,000 naira mo le opin won note awon ti won pledge yen eh afa wa ah na baba wa leyin olohun leyin olohun afolohun 1,000 naira olohun ni jo baje amen gbogbo en ti o ba wo ko rire na adi in safinatu nuh man rakabaha naja so olohun da kun siju anu wa amen elo le sajo na baba agba baba dada won ni pelu 1,000 naira afa wa ali yetim billah olohun ni jo baje won ti debe afa ali yetim billah alhamdulillah baba wa ataziz abi pelu 5,000 naira je ti shen sin abi olohun ni jo baje baba shenu 19 to ku yen ni la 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 ilaha illallah mon shenu 19 to ku yen ni olohun ko shiju anu wa oku 14 won lo oku 14,000 naira mashallah ele lo wa nbe gtb eh ele lo wa nbe 9,000 naira e ya mi FP 10,000 naira 0,000 kun ko je 10,000 naira 50 awon jama latepe won ni 10,000 naira 66 10,000 naira latepe oke lo 14 loku dele oku 4,000 na ma sha Allah won kan to pledge yen 1,000 naira mi o be awon note won kale won ko kale so baba wa dangote awon afa won ni 10,000 naira afa wa side de 10,000 naira afa wa fadila ti sheikh daud egbe won ti se ti won won se lowo won se lowo afa wa al mahbub al mahbub abi mani eh pelu 5,000 naira o tun le 4 nani 4 duku nani naam won ni kolon ba wa so yin da be amen mi dango teti mo pe yi hun kolon jo ri be amen fil mali amen war rifa amen wad daraja amen wal ulia amen kolon ba jo ri be amen to ba ti wa ri be apara si bu apara si gba lo ma jo wole to amen bi akila aula wala illa billahi al aliyil azim Allah dakun
okay lo ba ni sin o 4000 o ti pe won lo ti abawal mahabub ti ku 4000 na wa won lo ti pe gbogbo awa ti abawa shadeun oluwa olodun dakun in ti o mu waye adeun ma jo wonu oro wa amen pe oru laylatul qadr la fi se naam ma sha Allah won ni gbogbo adeun ti won se latepe gbogbo e na lo wole alhamdulillah olorun ba san won lesan re amen ise pari emi baba alifa le pe ti wole baba won ti wole ma sha Allah won lo ti wole ani ise pari emi olorun ba shirara fun baba wa sheikh as-salafi majuba ye fun yin ila al-amami insha Allah baba gba lo shinubi agumeji si ti lu bayi ta sha lo alaka ye na filani sugbon ni ke shadura fun baba gba ni pamo e awa dangote dangote gbogbo gbogbo ipamo e masha Allah en ya we ma so kale ke masha Allah ola gbogbo awon baba baba ti won ma pejo ni aye wa ni ipamorin lododun kolohun wola ijoko yin lododun ta ma pade yin ta wa won pade yin nbe ara mi mo wa nle mo ara mi o bale lati so pe otutu mu ko balẹ rara ni mo sa wo ba mo ngbo kini ki se pe mi o gbo ba ni je wa joko si inu ile to ba ri be olohun wala pe apejo lakaka baba gba ni pamurin lodun yi opo odun opo odun opo odun ki olohun kadara ki gogo wa ba won se ka jo se po amen ita orati wali injila Itaurati wali injila summa saburatun summa saburatun wa furqanu summa li awliyai wa anbiya wa qur'anu summa li awliyai wa anbiya wa furqanu furqani summa li awliyai wa anbiya wa furqani summa li awliyai wa anbiya alubarika aliyamudu qala ma sha Allah qala ma sha Allah fa yana fi la ma sha Allah ma sha Allah ma sha Allah awobi ma sha Allah ka si para saye wa ka sha Allah ka para saye wa awon koyin na ka sha Allah ka para saye wa kana abudu wa iyyaka nasta'inu ihdina siratal mustaqim صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بعد إن شاء الله لن كما يقولون اللهم إنك عفو تحب الحمد fafo ba sha lo ala ka pada soke awon melukan kan wa pa ki ise ipo yi ola sai dede won pe yin ola sai dede bole afuwa fafo ba de ku aje mo ko do ba sha lo ala ko ma pa ba ma sha lo ala ka wa gbolo na ka afuwa ba ma sha lo ala ka wa pada saye wa afuwa fafo anni Allahumma innaka afuwwun tuhibbul afuwa fa'fu anni Allahumma innaka awagbalagba ni koko wa fun mi awagbalagba tuhibbul afuwa fa'fu anni Allahumma kama wi bolo na kama sha lo ala kama pada saye wa afuwwun tuhibbul afuwa fa'fu anni Allahumma innaka afuwwun tuhibbul afuwa fa'fu anni Allahumma innaka afuwwun afa isa kweyan me wa fun be yen afuwa yen me wa fun be fa'fu anni
Allahu Akbar. Ba ja obirin ka ma shalo ala ka para saye wa fafo ma ke opo to e lo anje si ko ba lo shala o para si to wa ni innaka afu ma lo gbe ladikap aya lenu afu wa fafo baba bu fawas Allahu Akbar. Adetu fi asiko yi na nro wa leti bi pe ijo wa Allahul Wahhab. Ni lese. Ni oni. Won se Lailatul Qadr won be. Allahu. Won pe gogo wa ka ko mo wa ka pe bi wa. Inshallah bi gbadura o so ka ne be na. Ka ma bo wa. Fafo anni bako na mujibu dawa ni ola mojumo Saturday. Awon na o se Lailatul Qadr won. Kama andobe daku ma sun le o ma sun ko tu wa ma da mi enu ko wa ma ladura re o gba iwo lo fa o won pe e sibi to ti gbe lo gba dura iwo lo sun sile tuhibbulla eda ku baba ti sala ka ma to safu awo obirin loke na e je ka ma to safu dada innaka afuw tuhibbulla yo ta wa le be o fe to ba be salu ala afu an inshallah Leke wa born out to Aziz lojo Friday much masade ari be ko Olorun ko ba wa se rorun le latun ko diri wa nbe na e je ka ma lo be eh Allahumma innaka afuwun tuhibbul afwa fa e je ka ma to safu yen ko dogba ko si pe dada Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni Oluwa Allahu innaka afuwun tuhibbul afwa fa'fu anni Allahumma innaka afuwun tuhibbul afwa baba ti shalo ala ala to safu awon to safu awo bi na loke baba ti shalo ala ka ma to safu innaka afuwun bo ba ti yan na fila to ba ti lo le ise to wa o ti gbe o da ko duro Allah to safu ka to safu innaka afu iwaju mi waju mi tuhibbul afwa fa'fu anni Allahumma innaka afu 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 tuhibbul afwa fa'fu anni Oluwa Allahumma innaka afu tuhibbul afwa fa'fu anni Allahumma innaka afuwun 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 tuhibbul afwa fa'fu anni
Allahumma innaka afuwwun tuhibbul afwa. Afu anni. Allahumma innaka afuwwun tuhibbul afwa. Fa'fu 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 anni. Allahumma afuwwun tuhibbul afwa. Fa'fu anni. E je ka to dada ka gbara wa laye ka to dada ka sun siwaju e dakun a obirin loke na e dakun je ka to dada direction bi ti eni e face na ni ka koju si. Allahu akbar. Amin. Allahu akbar. Rabbana lakal hamd. Allahu akbar. الله أكبر.
Allahu Akbar. Allahu Akbar. Amin. Allahu Akbar. Rabbana lakal hamd. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Oku khutba baba agba ni ipamure won ni baba wa salafi ni won ka khutba na pelu idi idi yen ni pe lesi awon ni won ka khutba na ṣugbọn suratul qadri ta ma ka ni 33 a lo sibe ki won to ka khutba khutba yen ma wa je meta nigba ti won ka khutba na tan lesi won fi ohun waka kan be lohun Olorun si fi ohun na o fi se konge Gbogbo ohun ti a fẹ́ o n bẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run Ọlọ́run jọ̀wọ́ wá fi lé wa lọ́wọ́. A kà ń nà sẹ́nà òta ti tìrì yẹn nísìnyí ìwọ náà dágun kó jo owó kó fara rẹ balẹ̀. Bóyá èyún náà lọ́lọ́run tún fẹ́ ní kó kùn. Kí wọ́n kún. Kí wọ́n kún. Dákun má bẹ ọ̀tá rẹ ládùúrà o. Tó bá bẹ ọ̀tá rẹ ládùúrà kò ní gbà o. Má bẹ ọ̀tá rẹ ládùúrà bó o bá bẹ kò ní gbà o. Bàbá àgbà ní ìpamọ́ rẹ wọ́n ní owó kútùbà tẹ́ kànú. بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها
بإذن ربهم من كل أمر سلام يا حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام لي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام لي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر
وَمَا أَدْرَاكَ مَا لَيْلَةُ الْقَدْرِ لَيْلَةُ الْقَدْرِ خَيْرٌ مِنْ أَلْفِ شَهْرٍ تَنَزَّلُ الْمَلَائِكَةُ وَالرُّوحُ فِيهَا بِإِذْنِ رَبِّهِمْ مِنْ كُلِّ أَمْرٍ سَلَامٌ هِيَ حَتَّى مَطْلَعِ الْفَجْرِ بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربي من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بابا صلاة في نواك على شيء موسي في وكاني مو في تلي بابا أغباني يقبامون واني بكاتا عموك بوليشي أولون سي بياري الحمد لله Itele bukata ni irin itele bukata yen ohun na ni ta bere yen baba wa agba lagbaji baba agba ni pamure won fun won lo lesi awon na wa so orisirisi lesi won se orisirisi lesi emi won koja ninu hadira gan adura yin gba baba agbalagbaji alhamdulillah baba agba ni ipamure won la fun 10,000 ite toro e baba toro kun baba salafi won da ka kan nisin Waka wasmu ni wasilu ni anakumullah teyan o ba je wasilu olorun da gba fun awa sa o ba nle mi gigun amen e tun ni bo ni baba lo yi won ko kini ko si baba nigba yen wọ́n wá pè bàbá ní wàásùlù
baba wo pe wa silu igba baba to de be ilu shan baba ba de be ti baba wa ni wa silu a je ngba to je po ma rugo la won na won da so be lojo na awa salafi won kun waka ti won kun nisin yi waka wa silu ni awon na ti de wa silu awon na ti di wa silu won ti wa sola anakumullah anakumullah o baba agbalagba jire baba o ti le kole lai ri owo mi mo eh o iwo na to fe wo ko la baba wa imamu odu egi baba side ide 1000 naira iwo na to ba fe wo ko la afa wa ibrahim latepe 500 baba ibn labib aramallahu hayatahu baba imamu pamure aba la kin pupo o baba butogo 500 baba muhammadu egiri 500 baba le sise waju baba imamu pamure eyin na sise wa silu to 2000 baba imamu pamure baba wa aliyatim billah latepe 1000 baba agba sabo baba agba sabo 1000 baba agba sobo ehn baba transit alaju abdul wahid to baba agba ni ipamo ni won ni kadakun katele awon dodo afa awon leyin olo afa olohun 500 afa wa misbah 500 edakun e ba ma gba tawon ya wa lok latoke mami agba ni ipamo re mama agba ni ipamo re 500 baba al mubarak latepe 5000 baba agba losinu bi 1000 mama agba ni ipamo re 500 iwo na o kere o po ni to fe wo ko la dakun ma mu bo wa al mustafa baba al mustafa wa sofa al mustafa wa sofu edakun wo na ti o ba fe wo oko la dakun ma mu baba abu fawas awon na fe debe o kere o po ni lo so ni dan wo na ma mu bo wa be ni ko ti fi tele gbadura ti wo na ti gba be ni baba abu fawas awon na ti debe won ti debe lo baba agbalagbaji ki baba agba salavi kon ba ka kutuba kutuba inna zannahu to won yin mu bo wa o ya en to ba mu bo wa ki won to ko si dakun won je koko orire yo jo le e dakun awon ti mama loke ko e ba agba wa ma je koko yo jo le baba elias o e ba agba ta mama loke na awon baba wa mu ala imam awon na debe aha gbagba o na debe o gbadun baba wa dada yi na won debe si musima anakumullah to o ya o wa mama wa latoke e dakun ba wa gba wa o kere ni o po ni wona ma mu bo wa ki won to ko si be ko si ma nigbagbo bi gbadura re ti gba loru eni awa ola inu kan o gba awon eyan ni won debe yi ola anu kan nkan la beni won debe bójá tèsí náà ni tí wọn bá ti ka kútúbà délẹ kí wọn wá dá wàtà tó bá wá sórí àwọn wọn bójá tèsí náà ni. بسم الله الرحمن الرحيم آمين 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 بأك سورة القدر وبرحمتك يا رحم الراحمين آمين اللهم إنا نسألك بأن لك الحمد آمين لا إله إلا أنت يا الله المنان آمين بديع السماوات والأرض آمين يا ذا الجلال والإكرام آمين يا حي يا قيوم آمين نسألك بأنك أنت الله الأحد آمين
الصمد الذي لم يلد ولم يولد آمين ولم يكن له كفوا أحد آمين أسألك بكل اسم هو لك سميت به نفسك آمين أنتقد لنا آجتنا كلها آمين يا ذا الجلال والإكرام آمين بسم الله الرحمن الرحيم آمين اللهم افتح لنا بألف كل شيء آمين ووسع لنا الأرزاق بألف كل مرغوب آمين ومتلو بهم بأك سورة القدر آمين برحمتك يا أرحم الراحمين آمين اللهم إنا نسألك بأنك الحمد آمين لا إله إلا أنت آمين يا الله آمين المنان آمين بديع السماوات والأرض آمين يا ذا الجلال والإكرام آمين يا أيها يا قيوم آمين نسألك بأنك أنت الله الأحد آمين الصمد الذي لم يلد ولم يولد آمين ولم يكن له كفوا أحد آمين نسألك بكل اسم هو لك آمين سميت به نفسك آمين أن تكد لنا أجتنا كلها آمين يا ذا الجلال والإكرام آمين بسم الله الرحمن الرحيم آمين اللهم قش آمين افتح لنا بألف كل شيء آمين ووسع لنا الأرزاق بألف كل مرغوب آمين ومتلوب آمين بحق سورة القدر آمين برحمتك يا أرحم الراحمين آمين اللهم إنا نسألك آمين لأن لك الحمد لا إله إلا أنت آمين يا الله المنان آمين بديع السماوات والأرض آمين يا ذا الجلال والإكرام آمين يا أيها يا قيوم آمين نسألك بأنك أنت الله الأحد آمين الصمد الذي لم يلد ولم يولد آمين ولم يكن له كفوا أحد آمين نسألك بكل اسم هو لك آمين سميت به نفسك آمين أو علمته آدم من خلقك آمين أو استأذنت به في الملك آمين عندك آمين أن تكد لنا آجتنا يا ذا الجلال والإكرام آمين يا أول الأولين آمين ويا آخر الآخرين آمين يا ذا القوة المتين آمين يا ريم المزاكين آمين ويا رام الراهمين آمين يا أول الأولين آمين ويا آخر الآخرين آمين يا ذا القوة المتين آمين يا رئيم المساكين آمين ويا رام الراهمين آمين يا أول الأولين آمين ويا آخر الآخرين آمين يا ذا القوة المتين آمين يا رئيم المساكين آمين يا رام الراهمين آمين يا أول الأولين آمين ويا آخر الآخرين آمين يا ذا القوة المتين آمين يا رئيم المساكين آمين يا رام الرائمين آمين يا أول الأولين آمين ويا آخر الآخرين آمين يا ذا القوة المتين آمين يا رئيم المساكين آمين ويا رام الرائمين آمين بقون تيافة نكوبا وافة آمين شيلورو تيابا ساتياسو ساتيا داكوما شيكبوتو تاوا ti afeni ko ba wa go se loro ti aso satia da kuma shigboto ta wa ti afeni ko ba wa fe loro ti aso satia da kuma shigboto ta wa wakati wanda yi waka anu emini bi te shin nani baba wa agbo nle pupo 1000 pe adua si baba gba ni ipamo re ti won se lesi o gba
baba agba ni ipamo ni wa so fun baba agba legbeji agba ni gba se won wa se bi half flower baba n so fun egbe be ti joko yi en bere bi ni o ni October last year baba agba ni ipamo ni so fun baba agba legbeji pe awon o le nikankan mi tawon o tun pe pe ko wa ba mi bere kini kan ni bi kankan oju ran ni baba agba ni ipamo ni ti ri pe ki awon lo le wa be ki won o bere re se agbe adura baba agba legbeji agbagba baba wa agba n so bo e ma binu owo ope adua gbigba adua awon afa yin gbogbo ohun ti a fẹ ni mo wa wa fẹ iyan lọrọ ti a ba sa ti a sọ sa ti a dako ma ṣe gbọtọ ta wa. Wọ́n dé pani Kìtàmùhù Mìskún ni wọ́n ka wọn ni. Dáa tí a dákó máa ṣe gbọ́tọ̀ ta wá. Wọ́n tí a fẹ́ ní kò bá wá fẹ́ ìyẹn lọ́rọ̀. Tí a bá sá tí a sọ, sá tí a dákó máa ṣe gbọ́tọ̀ ta wá. Wọ́n ní sẹ́yìn ti délẹ̀. الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين baba agbalagbaji fẹ ṣàdúrà fún kó wá wá wọn fẹ ṣàdúrà fún wa amen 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 ẹyà kó pẹlẹ alamin amen ọlọrun ó gbà amen ọlọrun mọ lọlẹ àṣẹ amen gbogbo ohun tí wọn ń tọrọ bọ látàárọ yìí gbígbàdúrà lọkọlọba àfiṣí amen ọlọrun nẹbi níwájú ọrọ amen alhamdulillah alhamdulillah rabbil alamin to adupe fọlọrun alhamdulillah ọpẹ náà ni o yẹ wa láàyè to yí ayé ta wa yìí ayé ọpẹ ni ọlọrun ò fi ìgbà kan yọ ọpẹ lẹ nínú ọrọ wa láàyè gbogbo ìgbà náà láàyè ọpẹ sáà ń yọ fún wa nínú ayé adupe pé ọlọrun fi ayé ọpẹ lẹ ọlọrun kí o já yọ ọpẹ máa yọ lọbẹ fún wa ọlọrun àgbàlagbà níwájú ọlọrun kò sí àsìkò ńlẹ wọn ní ipò méjì ni ọrọ máa ń ní ipò méjì ni ọrọ máa ń ní wọn ní ní àgẹrọkà kò sí mà wá nǹkan sọrọ a sì mà bí yẹn bá pọ̀ nù ọrọ̀ jù àwọn èèyàn ó di oníjà àyàn wọn máa bá yẹn jàǹgbé kí ló dé sáàní lọlé mọ ni so ti wà yín kò sọ́ra àsìmọ̀ bíyàn ọba tó ń sọ tó bó ti yẹ kó sọ èyàn tó sàwọn èèyàn iṣẹ́ ìfẹ́ wí nǹkan kan ni so ti mo á rí pé agbo kánmọ́kánmọ́ ni ti ọdún yìí àmọ́ tóun ti bẹ̀ òní ni a máa yàbí tó yẹ ká yà mo kí bàbá mi àgbà òní ilé púpọ̀ abọ́lọ́pàá ọlọ́run yà á rí yín pẹ́ ọba tí ó gbé kalẹ̀ fún bàbá àgbàlagbà jì ẹ̀yin náà ni inú ọ̀sọ́ wọn náà ni ìfẹ́ àwọn àgbàlagbà sì jẹ́ gbádùn ní gbogbo ògbà wàláyé ẹsẹ̀ yín lágbàdì kò jágbà kọ̀ọ̀kan ká tó tún ṣẹ́jú ká tó àtòtírí yín àtòtírí yín ọlọ́run jẹ́ mi yín ogun fún wa amen ọlọ́run jẹ́ arí yín pẹ́ amen àti ẹ̀yin àti bàbá àgbà ní sábò àwọn ní ó fìgbà kan fẹ́ alágbàjílẹ̀ ó lò wọ́n tún tẹ̀ wá lọ́wọ́ nú àwẹ̀ yìí wọ́n bá tọ̀ wọ́n fi owó ránṣẹ́ ọlọ́run jẹ́ kí àdúrà yìí ó gbájú báyìí amen ọlọ́run jẹ́ arí yín pẹ́ amen ẹ̀yin bàbá méjèèjì bá kọ́ hukum fil islam ìsùn àyàdùn
wadum wa bu ko fil insilami ma sargo sahibu amen en kolomba fi bayin lo be amen inna atayna bismillahir rahmanir rahim inna atainaka al-kawthar fasalli rabbika wanhar inna shani'aka huwal abtar en muaki aba gbani epe aba salafi aba salafi be ni olonji ari yin pe amen Alors je qui est mieux au confort. Amen. Il fait ni effet tel à moi balagba. Ben. Voilà il fait à moto en roue demi. Il fait à qui nous met il fait à moto en roue. Voilà on l'en loupe le loin moi balagba. Et il a un fils et un enfant vous voyez. Il fait des munitions à balagba n'est pas mon. Il fait à ton roue nous. Pour l'autre il va faire une fois il n'est pas voilà ta asibune. Fil à wa moto sonne en. Quelle fille bicon, colocon, et gayer et tacal luffy. Un sofon go baye, puyama, ou puy fetti monisi a bag by nepamu. Il se motasso nia y fell. Il fetti yon koshi en yatashi, puyan to bang yon ferma, le mena fin ferma. Ayo. Un sofon, puy quelle la fille bicon, yan ou pi bicon, y fetti metti monisi, colocon, adamanu, a moton wani, de gayer et tacal luffy. Oh, clash me lori en pe dada ma fe won so e po ton ta ka lufu o ton take leave hein ti yan ba le se on take leave pe e wi mo le gbe take leave nu ta ka lufu ni pe gbe o le gbe o le gbe sa gbe wu so ti ife te en fin ba ba gba la ju pa mo yin lo take leave ni ife a mo to won wa ni ohun yin ni adama ni olorun ma ja kun fe na amen ko wa je ari yin pe Olorun je mi ogun fun. Amen. Olorun agbalagba. Olorun ma insha Allah. La quwwata illa billahi al-aliyyil azim. Mo fi tin ki gbogbo jama la to kede le. Sayasiko o le mo la bitu le aya ti wa. Olorun ko ba nfi gbogbo mi ki. Amen. Ko ba nfi alaafia ki. Amen. Ko ba nfi an ase ki. Amen. Olorun ba gba nipa mo yin. Amen. Olorun onu ogu ogu abi ta wa yi. Amen. Gbogbo n to kaluku toro lowo yi Olorun ma ta fi lo kaluku. Amen. Olorun ma insha Allah. La quwwata illa billahi al-aliyyil azim. Sayasiko lo diti aba gba nipa mo yin. Adamullahu hayata. Olorun je ari yin pe. Amen. E ku se ore. E ku odun. Aba agbalagba ji won le so po odun laye o amen olorun ni se leyi la se mo yin amen olorun ni se leyi la se mo yin amen emi to bere yi na ni o pari e amen e wa sa imo yi odun laye amen olorun agbalagba ni wa je amen eyi ta n dupe si laye yi ohun na ni imo imo to si ye ko ni imo to yanranti ni meji ni imo imo atodo olorun be imo isu nbe teyan o mo ti o ni mimo yen taara ama ko ni je ile mo ilahiyu ile mo shaytani yu lo ma je but yi ta n dupe si ni aye abagba ni pa mu ile mo ilahiyu on la fa kan wa wi aba mi ere mi lo oni ma asana la khilima wa ma asana la khilima le di yu risu tuko wa ma ahsanul asana wa ma ahsanul ilm alladhi yurisu tuqa wa ma ahsanul khilma ladhi yurisu tuqa wa ma ahsanul ilm alladhi yurisu tuqa ki yerita ki fil majid ala sama ii bihi yartaqi fil majid ala sama ii wa man lam yasidi wal khilmu taki wa li rabbihi wa man lam yasidi wal ilmu taqwa li rabbihi taki wa li rabbihi man lam yasidu la khilmu taki wa li rabbihi wa man lam yasidu al ilmu taqwa li rabbihi lam yuhtahu illa li ajli shaqai wa lam yuhtahu illa li ajli shaqai wa ni wa mal khilmu wa mal khilmu inda al alamin bi adi
وما العلم عند العالمين بهده سوى حشيتي لباري سوى حشيتي لباري وَوُسِنِ لِقَائِي سِوَى خَشِيَةِ الْبَارِي وَحُسْنِ لِقَائِي سِوَى خَشِيَةِ الْبَارِي وَحُسْنِ لِقَائِي وَمِنْ تَكِيْوَا وَمِنْ أَعْصَمِ تَكِيْوَا نَسِيَةُ إِنَّهَا وَمِنْ أَعْصَمِ تَكِيْوَا نَسِيَةُ إِنَّهَا مِنْ الدِّينِ أَلَحَتِ مِسِلَ أُسْئِنْ بِنَائِهِ مِنْ الدِّينِ أَلَحَتِ Misila usi binaihi minadine alehati misila usi binaihi minadine alehati misila usi binaihi wanu wakuna si an lele musitofa itibaki wa kwana si a lele musitofa bitibaki ale mele tu gbogbe o ama gbogbe o ti ma yo nka luku na gege bi tin sele ni ta ba npa nipa mo ni bo ti jenu eh bo ti jenu wa kwana si a lele musitofa bitibaki wa kwana si a lili mosito fa beti bari wanu siroti ma ahubi ahali wala ii wanu siroti angase wanu siroti ma ahubi ahali wala ii wanu siroti ma ahubi ahali wala ihi wani wabin sunnati le garo tamasaki fahinna wabin sunnati karo tamasaki fahinna tamasaki fahinna wabin sunnati le garo tamazaki fa inna wa bi sunnati al-qara tamazaki fa inna yazuhu indallahi yazuhu indallahi yawma liqa'i Iya zuhuru inda Allahi yawma liqa'ihi Wani ala ala inna adiya li musitofa khayru mukitafa ala inna hadiya li musitofa khayru mukitafa ala inna adiya li musitofa خير مكتفى على إن هدي لمصطفى خير مكتفى وكل صلاك للورى في كتفائي وكل صلاك للورى في كتفائه ومن يتبي وَمَنْ يَتَّبِ رَايَاتِ وَمَنْ يَتَّبِ رَايَاتِ سُنَّةِ أَحْمَدٍ وَمَنْ يَتَّبِ رَايَاتِ سُنَّةِ أَحْمَدٍ يَكُونُ عِنْدَ عَشْرِينَ Nasi ya omeliko ii Ya kwa inda ashiri Nasi ya omeliko ii Iru mati ya ndukwe sila rabagba nekwa mwino Adamu kwa wakaya So tokwe abi o tokwe O tokwe O tokwe Onima ahasane le khilime
Lẹ́dí iyú húrisù tukọ̀ bí kí yẹ rí takí fílmà jìdí àhálà zàmà ìjì. Ó ní kí ló fi ń da toru irú mà tí a ń bá lọ́dọ̀ àbá gbà nípa mú mi. Àdàmà láwọ́ ha yà àtàwọ́. Ìgbà tẹ́gbẹ́ yúrisù tuka èyí tó mú bẹ́ẹ̀ wọ ọlọ́run lọ́wọ́. Ìmọ̀ àtọ́ lọ́lọ́run. Ìmọ̀ tí yẹn lè máa wò pé irú mà tẹ́mi náà fẹ́ má rè. Yàtọ̀ sí máa ṣe ìtọ̀ ní yù kí máa ti sù. Ẹlẹ́mi lè mọ kí owó pọ̀ gan. Ó ti àmọ́ bó ti pọ̀ tóun kò ní sí àǹfààní kankan ńbẹ̀. Kò ní sí wúlò kankan ńbẹ̀ nígbà tá a bá ti bá ìbẹ̀rù ọlọ́run lára ìmọ̀ náà. Dédé èyí tọ́lọ́run fún yín ó wá fi bẹ̀rù ọlọ́run jíjẹ. Ìyẹn làwọn ń dúpẹ́ fún. Gbogbo ẹni tí bẹ̀rù ọlọ́run bá ti kún ìmọ̀ rẹ̀ bí kí yẹ tàkì fílmà jìdí àhálà zàmà ìhì bíi àrítàkì fílmà jìdí àhálà zàmà ìhì. Bàbá ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ gíga ni ẹ gàdọ̀jú alẹ́ ni. Ẹ ṣe amínà. Bẹ́ẹ̀ni tí bẹ̀rù ọlọ́run bá ti wà nínú ọmọ rẹ̀ yẹ́gi tẹ́kì àhálà zàmà ìhì fílmà jìdí bíi. Òun náà ni ó máa lift ẹ lọ sókè ni ó máa sọ́ di ẹni gíga lọ títí láyéláyé èyí ó máa fi gòkè lọ ni téyì ò ní dèrò lẹ̀ láyéláyé. Irú ẹ̀ lọ́lọ́run fún àbá àgbà nípa mòrin ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gíga ni ẹ gàdọ̀jọ́ alẹ́ ni. Bàbá àgbàlagbà yìí ló ní máa wí bẹ́ẹ̀ fún yín bàbá nípa mòrin ó wá ní wàmẹ́lẹ́ hílìmù. Ndàlàlà mi nà bí a ti. Wà má lè ilmò ndàlàlà mi nà bí a ti. Sì wá àṣìyà tí bá rí wà kú sí nílẹ̀ kọ́. Sì wá àṣìyà tí bá rí wà kú sí nílẹ̀ kọ́. Ìmọ̀ náà ni hádùn tiẹ̀ òun náà ni àlá tiẹ̀ náà. Wọ́n ní kí ni mọ̀lẹ́ hílìmọ̀ ìndàlẹ̀ àlà mi náà bí a ti. Àlà tí wọ́n là kalẹ̀ fún ìmọ̀ lọ́dọ̀ ẹni tó bá ní mímọ̀ tí wọ́n fi mọ̀ pé ó ní mímọ̀ tòótọ́ ni. Sì wá àṣìyá tẹ̀lẹ̀ bá rí wà kó sí nílé kọ́ ìhì. Sì wá àṣìyá tẹ̀lẹ̀ bá rí wà kó sí nílé kọ́ ìhì. Òun náà ni kí wọ́n bá bẹ̀rù ọlọ́run láyọ̀ ń tọ̀hún. Kárí pé gbogbo nǹkan rẹ̀ tìbẹ̀rù tìbẹ̀rù ọlọ́run ni. Ó dẹ̀ ń ṣiṣẹ́ tí ó fi pàdé ọlọ́run dáadáa. Irú ẹni bàbá gbàgbà mò ń gbà lọ́wọ́ o ni wọ́n gbà mú. Ìmọ̀ tó lu wá fún yín ìmọ̀ gidi ni. Wàláì ìmọ̀ tó mú tó ní bẹ̀rù ọlọ́run nínú ni. Ẹ tún wá mú bẹ̀rù ọlọ́run ẹ tún wá ń gbé sọ́kẹ́ gbogbo ẹnikẹ́ni ẹnì kọ̀ọ̀kan. Ẹni tó láti wọ̀kọ́ṣe ni yín. Torí àríkọ̀ṣe gidi ni yín. Èèyàn gidi dẹ̀ ni yín. Ànẹ́bí léèyàn rí èèyàn gidi. Xeyìrò máa yà fáwọn Nàza. Òun lẹni tí bá ń ṣe àǹfààní fáwọn èèyàn táwọn èèyàn ń jẹ àǹfààní rẹ̀. Àǹfààní táwọn èèyàn ń jẹ lára yín pọ̀ gan. Ṣé ti mímọ̀ la fẹ́ sọ ni? Àbí ti ṣèṣì yín àbí ti wà yín? Gbogbo ẹ̀ náà ló mú bẹ́ẹ̀ wọ ọlọ́run lọ́wọ́. Ìyẹn náà ni a fẹ́ tọ la fẹ́ bẹ lọ́hùn sí fún bàbá àgbàgbà mi torí àsìkò. Torí àlá iná adíyà lè Mustapha àkà èrò mú kíta fà. Àlá iná adíyà lè Mustapha àkà èrò mú kíta fà. Olùsọ̀la kìí wàrà fi kìtì fà ìdí. Wà kó ló sọ̀la fèlè wà rọ̀ bí kété fà ìhì. Oníṣẹ́sí gidi ara ànábì lẹ́yìn tí bá. Allahu alayhi wa sallam. Ìṣesí rere tó wá ní fírọ̀sù lè láàyè. Òun ṣe wà tán Hasana tún. Adéyàlè Mustapha Khairu Mustapha. Òun ló dá láti máa kọ́ṣe láti máa tẹ̀lé ìṣesí ànábì lẹ mú. Ìṣesí àwọn àáfàá yín lẹ mú òun lẹ ń tẹ̀lé ẹsẹ̀ wọn lẹ mú òun náà lẹ ń tọ̀ mátírìn lẹ́yìn náà rìn. Ó di dandan gẹ́gẹ́ wá sílùú tí wọ́n pè yín náà nìyí ẹ sì wà sálà ó di dandan. Inshallah. Àmì. Ẹ rí bá mi bí wọ́n ti filẹ̀ náà lẹ ṣe rìn bá ṣe gbélé yín lọ́nà lẹ ṣe gbé dání. Ẹ ṣe mí kúlù sọ láyín lílù wàrà fíkìtì fààyè. Gbogbo àtúnṣe tí yóò bá máa ṣe láàrin ogun ẹ̀dá àfi kán bá pé ń tẹ̀lé ànábì. Sallallahu alayhi wa sallam. Kí wọ́n máa rí tẹ̀lé ànábì inú ṣe rẹ̀ inú wa rẹ̀ inú sọ̀rọ̀ rẹ̀ gbogbo ẹ̀ ló pèsè yín lára àbágbà nípa mò ń yín. Ìyẹn náà la fẹ́ bẹ lọ́hùn lé ń pé ọba tó lẹ̀ mí lọ́dọ̀
antoro gugu e mi wala ita nba te mi na nbo nto koko so si mi le mi pe gugu alafi adua gugu e mi lo po asko lo ye ko po ju bibi lati ma se tori gugu e mi ye se nto da wala agage nto ba wulo fun gugu aye bayi bi tin ti imo tolorun fun yi to je imo olubewo olorun afi ke yan toko pe mi o nto ogun awa na wa nfi ogu yi toro fun ma ba gba nipa mu rin npe a gugu e mi esin aransi esin alafi esin oyire esin olorun mo saba ni yo nbe amen gugu e mi esin alafi esin oyire esin idunnu esin olorun ba ni yo nde fun yin amen pelu pelu pe wa ya robi to will sasiko wa ya robi to will kumura se ifi ipa mu wa ya robi to will omura se ifi ipa mu wa ya robi to will kumura se ifi ola alekan wa ya robi to will omura se ifi ola alekan ifusin wa nasirin wazala mati sari mada bihi fuzi wanasiri wazala mati sari mada bihi fuzi wanasiri wazala mati sari mada bihi fuzi wanasiri wa salamati salimada amin gigun fun baba amin alafia fun baba amin ase lopo lopo gbogbo igba kara o deyin gbedemuke amin gigun fun baba alafia fun baba gbogbo igba kara o deyin gbedemuke ẹni dìgbọn fún baba àlàáfíà fún baba àyànṣe lọpọlọpọ gbogbo igba kara o deyin gbedemuke. Bàbá gbàgbọ́ mú kí n ṣàlàjẹ tán. Wọ́n yẹ aládàjẹ́ sí ti anábì ní ìsáàdà àwùtà láàfà húnmọ̀ wọn láwọn fẹ́ ká tó ń tọrọ ẹ̀ fún àwa náà káwí bá a ti rí fáwọn pé ẹ̀mí gígùn là ń tọrọ aláàbíyà là ń tọrọ aránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ gbogbo ìgbà kára òde wa gbẹdẹmukẹ ẹmí gígùn là ń tọrọ aláàbíyà là ń tọrọ aránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ gbogbo ìgbà kára òde wa gbẹdẹmukẹ. Ẹ̀mí gígùn là ń tọrọ aláàbíyà là ń tọrọ aránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ gbogbo ìgbà kára ó dẹ̀wà gbẹdẹmukẹ. Asàlátù mẹ́wàá fàtí àmìjì asàlátù mẹ́wàá lẹ́yìn ẹ̀. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وسلم. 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 بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على محمد وسلم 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 آمين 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 قل اللهم bela to baba ta shahada tajumo mi abalagba jagba video ya ba mi na tan se lo laipe baba gba npa mu ati gba agbalagba tan ti ko la si waju olohun Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين يا الله سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين ما في شوقي Allah ma fi yisho shima Allah oba ja se pupo laye ma fi yisho shima Ami Adaku announcement Alakoko ninu announcement ni bi pe ijo Allahu Wahab